kó o gba àdúrà ẹyọ kan. I want you to pray. Wàá sọ fún Ọlọ́run. You tell God, Olúwa bá mi pàdé ní àṣálẹ́. Lord, meet me today Ní ọ̀nà ìyanu bá mi pàdé. in a miraculous way. Bá mi pàdé lọ́nà ìyanu. Lord, meet me in a Bó miraculous ti wù way kí èrò kó today. pọ̀ tó. No matter the multitude, Olúwa bá mi pàdé. Lord, meet me. Sọ di àdúrà. Open your mouth and pray. Jésù Olúwa wa. Amen. Kì í ṣe ìjọ tó ń kùn ló wà. You are not in the church that murmurs. Kì í ṣe ìjọ tó ń kùn ló wà. You are not in the church that murmurs. Ìjọ ilé yóò kì í ṣe ìjọ tó ń kùn. This is not a church that Mo murmurs. fẹ́ tó bá jẹ́ pé Bátíméù kùn lọ́jọ́ sí ni Jésù ò ní dá lóhùn. Assuming Bartimaeus murmured the other day, Ó Jesus would ya have ẹnu ẹ̀ answered ni. him, but he opened his mouth. Ọlọ́run ò sọ pé kó o kùn. God has not asked you to murmur. Ya ẹnu rẹ̀ ní òsì kùn. Open your mouth wide and I'll feel it. Olúwa bá mi pàdé Lord, meet me today láàárín ọ̀pọ̀ ènìyàn. among multitudes. Báyìí mi pàdé Visit me. nínú ìsìn ìgbára Olúwa ti òní. In today's Ó yá sọ di àdúrà. Bá àdúrà yẹn dáadáa. Open your mouth and pray. Jésù Olúwa wa. Amen. Ọlọ́run ẹ ṣe gba ọpẹ́ wa. Amen. Ẹ̀mí mímọ́ bá wa pàdé. Amen. Lọ́nà ìyanu bá wa pàdé. Amen. Lọ́nà tó ju ti ẹ̀dá lọ bá wa pàdé. Amen. Ìwọ tó rí àmì yẹn ṣe Ọlọ́run á bá wa pàdé. Amen. Gbọ́ àdúrà. Amen. Jésù Olúwa wa. How excellent is your name, O Lord. O Lord. How excellent is your name, O Lord. How excellent is your name.
ọkàn ẹ̀ ò sí níbi rárá ọkàn ẹ̀ ò sí lọ́dọ̀ Ọlọ́run ẹ̀ ò sí lọ́dọ̀ Ọlọ́run. I just want to say. Ní ojú ìran mi. In my vision, ní àárọ̀ sí ọ̀sán yìí between this morning and the afternoon, mo rí kòtò mẹ́sàn-án I saw 9 jars, kòtò ikú tí wọ́n gbẹ́ 9 graves that have been Mẹ́sàn-án. dug, 9 graves. mo dẹ̀ rí tí wọ́n kọ promise land promise land. And I saw promised land written on all the graves. Ní ojú ìran yẹn In that vision, èmi mi fẹ́ jáde sí àdúrà àárọ̀ rárá nínú ilé mi. I didn't want to come out for morning devotion this morning. Ó ní tíìmù kan tí mo ń bá lọ tí mo ní pé kí n kàn tíìṣì àwọn ọmọ lórí ẹ̀ kí n kókó. There's a team I've been going on with. I wanted to just teach mo my wá sọ family on. fún mama mo ní mi ní mo ní mo fẹ́ tilẹ̀kùn mọ́rí gba àdúrà pé kán handle àwọn ọmọ. I told Mama to handle the devotion because I wanted to pray. No, pé kán handle àwọn ọmọ please kán handle àwọn ọmọ. That they should handle the children. Tá a bá ti parí prayer láàárọ̀ ọ̀dọ̀ mi làwọn ọmọ máa ń darí sí. Because the children will usually return to me after the prayer. Mo tilẹ̀kùn mọ́ orí. I locked them outside. Ibi tí mo ti ń gba àdúrà yẹn. While I was Tí praying, mo ń yin Ọlọ́run I was praising God. gẹ́gẹ́ bí ìṣe mi. As usual, Màá kúnlẹ̀ máa yin Ọlọ́run. I will kneel down and praise Mo rí God. kòtò ikú yẹn mẹ́sàn-án. I saw those graves, 9. Mo wá rí áńgẹ́lì yẹn wá dúró wá. And I saw the angel standing. Ó wá ní àtẹ́wọ́gbà ìyẹn. Say, we have received your Pé praises. torí ìyìn tó yìn mí. That for the sake of your praises, Òun ló máa ń ba inú mi, òun ló máa ń jẹ́ kí n sọ̀rọ̀ And that pẹ̀lú is what- ìbínú nígbà míì sí ẹni tó jẹ́ pé ẹ mọ orí Ọlọ́run lórí ayé yín. and that's why I speak angrily for those of you who could not Torí appreciate pé ó God. yìn mí Because you are praising me, pé mo dí kòtò ikú yẹn. I cancel the graves. Mi ò mọ nǹkan tí ìwà láàyè ẹ tó fẹ́ túmọ̀ sí. I don't know the essence of your living. Tó o bá ti lè yin Ọlọ́run ẹ̀wọ́ àtàwọn òkú ẹjọ́ bẹ́ẹ̀ ó sàn ju òkú tó ti kú lọ. If you cannot praise God, you are not better off Ṣé than dead ones. ó sọ ní ọ̀sẹ̀ tó kọjá mo ní kì í ṣe agbára ìjọ ilẹ̀ lérí àìmọye ìjọ tí COVID ti padà nù tán pọ̀ tán kì í ṣe kékeré.
I said it's not by power of this church. We have people, many nígbà tí churches. Ọlọ́run bá dẹ̀ dá ẹ̀mí ẹ sí If God could protect your tí life, Ọlọ́run yẹn ò jẹ́ kí nǹkan burúkú kó kọlù ẹ. God did not allow evil to befall you. wàá wá ṣe bí èèyàn tó jẹ́ pé wà ó ní in fact ó máa ń ba inú mi jẹ́ nígbà When you tó bá don't lè praise jẹ́. God, it angers me. tí ẹsẹ̀ yìí tí wọ́n dá ẹsẹ̀ yìí fún ìrìn nìkan Your legs are not created to walk in. wọ́n dá láti fi jó They are created to dance. wọ́n dá láti fi jó They are created to dance. wọ́n dá ẹnu ẹ fún oúnjẹ àtọ̀rọ̀ nìkan lásán Your mouth is not created for eating and speaking wọ́n dá alone. ẹnu ẹ láti fi yin Ọlọ́run. To praise God also. mo wá bẹ̀rẹ̀ sí ní yin Ọlọ́run túra àtò ìní. I started praising God throughout today. nígbà tí èèyàn mẹ́sàn-án bá kú nínú ìjọ ilẹ̀ lórí If 9 people die in this church, báwo ni ṣọ́ọ̀ṣì ṣe fẹ́ rí. how would the church be? nǹkan táwa ò mọ̀ Ọlọ́run mọ̀. What we don't know, God knows. pátápátá ni kò yin Ọlọ́run ò ní lè yin Ọlọ́run. When you are told to praise God, you will not praise God. ó jẹ́ nǹkan burúkú. It's a very bad lọ thing. kọ́bọ́ ti yin Ọlọ́run. Go learn how to praise God. orí ẹ̀kọ́ kankan lára bàbá wa Daddy G.O. I Adébóyè. learned that from Daddy Gio Adeboye. bí bàbá bá tó bá ti wọ ìgbà tán ti wọ 70 náà ti ń ṣe kínní ẹ̀mí lè sọ bóyá ti ń ṣe ṣáàṣì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ 70 mo ti gbọ́ When you jù go to 70, I started wọ́n á ṣe 70 hours praise 71 hour praise 72 hour praise títí bàbá fi wọ 78 bọ́níkà yìí tó láàrin wákàtí kan máa da wàhálà sí i lọ́rùn bọ́níkà yìí Ọlọ́run láàrin wákàtí kan da wàhálà sí i You to lọ́rùn. praise God for just 1 hour is a problem for you. ẹ̀kọ́ bọ́ ṣe yin Ọlọ́run. Learn how to praise God. hallelujah alákan tó lágbára sí Ọlọ́run. Hallelujah. fún ogun tí Ọlọ́run ṣe ìwà dìde dúró lórí ẹsẹ̀ Victory God has given us, you stand up on wọ́n á your kí feet. hallelujah ńlá méje tó sán bí ara. Shout 7 robust hallelujah. no hallelujah ńlá mẹ́sàn-án. bẹ́ẹ̀ 9 nine great hallelujah. hallelujah ńlá mẹ́sàn-án Nine tó sán bí ara hallelujah. 1 2 3 go. Hallelujah. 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 pàtẹ́wọ́ ńlá fún Jésù. Clap for Jesus. jòkó Be seated. afẹ́ akọ Whether we like it or not, mo ti teach wa níbọn ti yin Ọlọ́run ọjọ́ ń bọ̀ tó jẹ́ pé 3 hours a sì máa yin Ọlọ́run I have taught you how to kò praise ṣe kan tó God. pẹ́ mọ́. And the day is coming that we praise God for us. tọ́pìkì tí a fẹ́ lò láàrin ìṣẹ́jú díẹ̀ The topic we want to examine in a very short time, ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ òtítọ́ the word of God is true, ó ní àṣà fún gbogbo àwọn tí ó gbẹ́kẹ̀lé. is the shield for all those who depend on Him. ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ òtítọ́ The word of God is ó the ní truth àṣà fún gbogbo àwọn tí ó gbẹ́kẹ̀lé. and shield for those who trust in Him. ọ̀rọ̀ Ọlọ́run The word of God òtítọ́ ni is true. ọ̀rọ̀ bàbá ẹ lè má jẹ́ òtítọ́ The word of your father might not be the truth. ọ̀rọ̀ ìyá ẹ lè má jẹ́ That òtítọ́ of your mother might not be the truth. ọ̀rọ̀ ẹgbẹ́ ẹ lè má jẹ́ òtítọ́ That of your elderly ones might not be the truth. ọ̀rọ̀ àbúrò ẹ lè má jẹ́ That of òtítọ́ your younger ones might not be the truth. ọ̀rọ̀ dókítà lè má jẹ́ òtítọ́ The statement of the doctor might not be the truth. ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run But whatever God says, the ó word of jẹ́ God òtítọ́ is the truth. ó ní àṣà And it is the fún shield gbogbo àwọn tí ó gbẹ́kẹ̀ for wọn ni all those who trust in Him. ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ òtítọ́ The word of God is truth. mo lè fi tìgboyà Confidently, I can, mo lè sọ tìgbéraga proudly, I can say it. mo lè sọ ti ìfọ̀kànbalẹ̀ With rest of mind, I can say ọ̀rọ̀ it. Ọlọ́run ló jẹ́ òtítọ́ That the word of God is truth. ó ní àṣà fún gbogbo àwọn tí ó It is the gbẹ́kẹ̀ wọn ni shield for all those who trust in Him. ó lè gbẹ́kẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run You cannot trust in the word of kí God ó má jẹ́ àṣà fún ọ and it won't be the shield for ó you. lè gbẹ́kẹ̀lé ọ̀rọ̀ Don't Ọlọ́run trust in the word of God kó já ọkulẹ̀ and it will fail you. ọ̀rọ̀ ènìyàn lè promise ẹ kó má fulfill yẹ Man could promise you and not fulfill it. èèyàn lè sọ̀rọ̀ kó má múṣẹ Man could speak and will not fulfill it. ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ òtítọ́ But the word of God is truth ó ní àṣà and also the fún shield gbogbo àwọn tí ó for those gbẹ́kẹ̀lé who trust in Him. kò sọ pé fún gbogbo àwọn àlùfáà God does not say- kò sọ pé fún gbogbo àwọn tó gbẹ́kẹ̀lé ló pé Not to everybody, but only those who trust in àìmọye Him. àlùfáà àìmọye ajínrere àìmọye Many evangelists, many pastors tọ́lọ́run ò mọ̀ who God does not tó know. jẹ́ pé èèyàn ló mọ̀ wọ́n Only men know them. ìjọ wọn ló mọ̀ wọ́n Their sálùfáà churches know them only as priests. wọn ọmọ wọn ló mọ̀ wọ́n Their sálùfáà children know them as priests. Ọlọ́run ò mọ̀ wọ́n God sálùfáà does not recognize them as one. tí Ọlọ́run ò bá dẹ̀ ti mọ̀ ọ́ ewu ni And if God does not know you, it is danger. ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ òtítọ́ The word of God is truth. ó ní àṣà It is the shield fún for gbogbo àwọn tí ó gbẹ́kẹ̀lé. those who trust in Him. Proverbs 30 verse 5. Proverbs chapter 30 verse 5. 2 Samuel 22:31. Proverbs 35.
2 Samuel Olúwa jẹ́ 22:31. òtítọ́. 2 Samuel 22:31. Gbogbo ọ̀rọ̀ Olúwa jẹ́ òtítọ́. gbogbo ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ òtítọ́. Òun ni asà fún gbogbo àwọn tí ó gbẹ́kẹ̀ wọn tó lé. ti gbọ́ nǹkan ìyẹn ni pé gbogbo ọ̀rọ̀ Ọlọ́run Every word of God, from Genesis to Revelation that is Genesis is there if you òtítọ́ ni. they are truth. gbogbo ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ òtítọ́. Every word of God is pure. tó o bá ti rí àwọn tó bá ti sọ pé àwọn capitalize lórí New Testament nìkan orí wọn ò pé If you see bàbá those jẹ́ people, àlùfáà mi sọ́rí àti sọ́. I'm not sorry to say it, whoever capitalizes on just the New Testament alone in the Bible, they are not saved. tó o bá ti rí àwọn tó jẹ́ pé wọn fẹ́ ṣèfẹ́ Ọlọ́run New Testament nìkan náà máa ń Those who don't capitalize want to do lórí. the will of God will Tọ́ọ̀ fẹ́ san ìdámẹ́wàá, tọ́ọ̀ fẹ́ ṣèfẹ́ Ọlọ́run. New Testament. They don't want to pay the tithe. They don't want to do the will of God. They will only be reading tó the New bá ti Testament. claim Old Testament pé èmi kì yóò kú bí kò ṣe yẹ ikú yẹn ló máa pa wọ́n dànù. By the time they want to go that I will not die but live from Old Testament, that means the death will kill them because they don't believe in Old Testament. Iye ọ̀pọ̀lọpọ̀ ènìyàn mo sọ fún ẹ o kórìíra nǹkan tí Ọlọ́run bá ti kórìíra ẹ̀ ohun tí Ọlọ́run bá ti fẹ́ fẹ́. Hate, whatever God loves, love. èmi àtọ̀rẹ́ mi sọ̀rọ̀ lánàá mo ní pé ó dìgbà tí àwọn ọmọ ìjọ ilẹ̀ lérí mo ní mo dúpẹ́ o pé mo fi tíìchì wọn o àwọn míì dẹ̀ gùdù dáadáa nínú wọn pẹ̀lú àti breville àjọ sọ̀rọ̀ yẹn lánàá pé ó dìgbà pé kì í ṣe àdúrà lèèyàn fi ń dẹni That ìbùkún it's not by giving. prayer you become blessed, but giving. mo ń sọ̀rọ̀ èèyàn kan fún lánàá I was discussing something with ẹni yẹn you tuntun gbé ṣe ẹ̀dẹ́ ìyàwó mi ń sọ̀rọ̀ kan fún mi Because I nísìn started mo ti my- sọ̀rọ̀ yẹn ẹ̀fẹ̀ ńlá o ò lè rí àwọn tó bá ti ń give wọn máa ń yọ bí ọjọ́ ní See, àdúrà those who kan give, lèèyàn they fi will ń dẹni shine ìbùkún. like this. ó It's gbọ́ not ìgbà by tí ọ̀gá prayer. kan sọ ní àná You ní have- ọjọ́ Sunday pé pásọ Gbénga kó mọ bọ́ ṣe ń give ó mọ̀ eléyìí tó sì rí mọ́ mi nìyẹn ó mọ̀ tí ó bá mi rìn díẹ̀ kò sí nǹkan tó wà lọ́wọ́ mi tí mi lè fún yàn. You heard when a man testified yesterday that Pastor Gbénga could give anything out, and that is the limit he has seen in me. àìmọye àwọn ọmọ tí Ọlọ́run lò mí láti máa tán léèwé God has helped me to train many people, to sponsor people in schools. èmi àti reverend sì ń sọ̀rọ̀ yẹn láàárọ̀. Reverend and I discussed it this nígbà morning. tí tó bá ti ń mú Old Testament tó ní pé Old Testament yóò dá pé New Testament ló dá aláìmọ̀kan ènìyàn ni. When you abandon the Old Old Testament of the Testament yẹn Bible, ló predict nípa wíwá sáyé Jésù It is nípa New Testament. it is the Old Testament that even predicts how Jesus Christ will come. Jésù Olúwa gan sọ gan pé wọ́n ti sọ Jésù Olúwa ò lòdì sí Old Testament ló fi fọ́ orí èṣù dànù Jesus àmàdébẹ̀. Jesus Christ did not go against the Old Testament. He even used the scripture in the Old Testament to destroy the devil. We will get ọ̀rọ̀ there. Ọlọ́run ó jẹ́ òtítọ́. The word of God is pure. gbogbo ọ̀rọ̀ Ọlọ́run gbogbo ọ̀rọ̀ tó bá ti ẹnu Ọlọ́run jáde òtítọ́ ni. Is pure. ó jẹ́ àṣà fún gbogbo àwọn tí ó gbẹ́kẹ̀lé. Shield for those who trust in ohun him. tí Ọlọ́run bá ti kórìíra tó bá ti jẹ́ pé òun ló ń fẹ́ orí ẹ̀ o ti ń sọnù. If you now love what God hates, you are getting lost already. ohun tọ́lọ́run bá ti fẹ́ tó bá ti jẹ́ pé òun ló ń kórìíra o ti dọ̀tá Ọlọ́run. And what God loves, if you hate that thing, you have become an enemy of God. ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ òtítọ́. The word of God ó ní àṣà fún gbogbo àwọn tí ó gbẹ́kẹ̀lé. shield for those 2 who Samuel trust in him. 22:31 Psalm 12:6 yes mi gbọ́ pípé mi Ọlọ́run ní ọ̀rọ̀ rẹ̀ mi gbọ́ ọ̀rọ̀ Olúwa ni a ti dánwò ó ní àṣà fún gbogbo àwọn tí ó gbẹ́kẹ̀ wọn lè jọ máa wo ibi please Concentrate, please. gbogbo nǹkan gbogbo ayé ẹ báyìí concentrate ẹ lórí ọ̀rọ̀ Ọlọ́run divert ayé ẹ divert ọkàn ẹ síbi tí mo ti ń bá ẹ sọ̀rọ̀ Divert your heart to this source of the word. ṣẹ̀ṣẹ̀ bá mi bẹ̀rẹ̀ pípé Perfect. yes òtítọ́ pípé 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 ah pípé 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 ah pípé lóra pípé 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 yẹn ni pé pípé ni ní ọ̀nà rẹ̀ That means he's perfect in his ọ̀rọ̀ way. Ọlọ́run pé The word of God is perfect. ọ̀rọ̀ ènìyàn lè máa pé The word of man could not be ayé perfect. ènìyàn lè máa pé The life of man could not be perfect. ọ̀rọ̀ Ọlọ́run pé But the word of God is perfect. ó jẹ́ àṣà It's a shield fún gbogbo àwọn tí ó gbẹ́kẹ̀ wọn lé all those who trust in him. ààbò ni His protection ó jẹ́ àṣà is a shield. àṣà yẹn jẹ́ nǹkan tó fi máa ń dáàbò bo That ara shield is àwọn what jagunjagun ni wọ́n máa ń lò It's what they use. Warriors, they use it to shield àwọn náà themselves. máa ń lò ó ò lè rí
àwọn tí ọlọ́run bá mi wò tán bá mi wòsàn mi sọ fún ẹ pé mi ló ń ṣiṣẹ́ kèmí kọ́ ló ń Those ṣiṣẹ́. who God healed, Mo máa ń and sọ he mi said, kí I healed them, it's God. èèyàn ní mí I'm just human. ọlọ́run nínú mi ló ń ṣiṣẹ́. It is God in me that works. gbogbo àwọn tí ọlọ́run ń wòsàn scripture ni mo ń those fún who wọn God has healed, tí n bá ti gbá I research give máa them send scripture. yẹ máa After I send do yẹ sí wọn research, I send scripture to them to ara read, wọn yá nìyẹn and they get healing. nítorí pé ọ̀rọ̀ ọlọ́run Because the word of God ó jẹ́ àṣà is ó shield, jẹ́ ààbò is protection fún àwọn tí ó gbẹ́kẹ̀ wọn lé for those who trust in Him. àwọn tó gbẹ́kẹ̀ lé ní o Only those who trust in Him. ọlọ́run mọ àwọn tó gbẹ́kẹ̀ lé wa máa dé bẹ́ẹ̀ o. God knows those who trust in Him will get there now. ó mọ̀ wọ́n God knows ó them. mọ àwọn tó ń ṣe eye service ó mọ àwọn tó gbẹ́kẹ̀ lé To eye service, God knows those who. ó mọ inú ó mọ ìta God knows our inner mind and the outside. ó ní àṣà fún gbogbo àwọn tí ó Is gbẹ́kẹ̀ the wọn lé. shield of those who trust in Him. hallelujah alága tó lágbára sí ọlọ́run Hallelujah. ké dáadáa sí ọlọ́run. Hallelujah. àbádébáyọ̀ à ń lìdí lẹ́kan àbá ń sọ̀rọ̀ kan ní pé wọ́n sọ pé pé pásọ Gbénga ti fa ṣògbé wọnú ẹgbẹ́ òkùnkùn pé sọ pé ó ti fa wọnú ẹgbẹ́ so mo wá sọ fún bàbá Adébáyọ̀ nígbà tá ń rọ holy communion tá ń rọ wáìnì yẹn mo ní àwọn èèyàn wá bìlífù nínú Ọlọ́run mọ́ wáìnì kan wá mo ní that is why tí èṣù fi ń pa many people èṣù ń pa wọ́n èṣù á kàn slaughter àwọn bí ẹni slaughter màálù á pa wọ́n dànù nígbà téèyàn bá ti mọ agbára Ọlọ́run ìgbà wo ló ní kú. Satan will kill many people because they do not believe in the potency or the power of òkùnkùn God. nìkan náà gbàgbọ́ kó lè ṣe nǹkan They only òkùnkùn believe yẹn lè ṣe in kankan darkness. They believe in májíìkì èṣù ló ní májíìkì tọ́lọ́run lọ́lọ́run It's ìyanu them ní that tọ́lọ́run. has magic, but God has the perfect one. hallelujah alákan tó lágbára sí ọlọ́run. Hallelujah. psalm 12:6 ọ̀rọ̀ olúwa máa gbọ́ o yes dá mi lóhùn tó o bá ti rẹ́ẹ̀dì má ti sọ pé ọ̀rọ̀ olúwa ọ̀rọ̀ olúwa yes ọ̀rọ̀ funfun ni ọ̀rọ̀ funfun ni bí fàdákà tí a yọ ní ìléru ebi bí fàdákà tí a yọ tí a dà ní ìgbà méje a dá ní ìgbà méje so ti rí nǹkan ó jẹ́ funfun It's pure. pure The word of God is pure. pure kò sí àbùlà níbẹ̀ It does not have any debt. kò sí dẹ́ǹtì kankan nínú ẹ̀. It does not have any debt. Kò sí ìdọ̀tí. bó ṣe rí náà ló ṣe rí òtítọ́ ni It is pure. It is agbára ni truth. It is ògo ni power. It is ọlá ni glory. It is honor. ó jẹ́ funfun gbò Pure perfectly. kò sí àbùlà kankan níbẹ̀. It does not have any controversy in it. wọn kì í rí ọ̀rọ̀ ọlọ́run kì í ṣe orí àwọn ìyá oníwòsíwòsí náà ti ń rí. You cannot get the word of God from where they buy fetish things around. possible. No. ó jẹ́ funfun gbò. It is perfectly pure. psalm 89:34. funfun gbòò ní ọ̀rọ̀ rẹ Yes. nítorí náà ni ìránṣẹ́ rẹ ṣe fẹ́ ẹ. funfun gbò ní ọ̀rọ̀ rẹ torí náà ni ìránṣẹ́ rẹ ṣe fọ́ psalm 89:34. psalm 89:34. Májẹ̀mú mi lé mi kì yóò. májẹ̀mú mi ni èmi kì yóò dà bẹ́ẹ̀ ni èmi kì yóò yí ohun tó ti ètè mi jáde ohun padà tó ti ètè mi jáde mi ò ní yí padà ọ̀rọ̀ ọlọ́run nìyẹn. That is the word of God. ọ̀rọ̀ ọlọ́run jẹ́ òtítọ́ The word of God is ó ní àṣà fún gbogbo àwọn tí ó gbẹ́kẹ̀ wọn the lé shield for those who trust in Him. ohun tó ti ètè mi jáde mi ò ní yí padà What has come from my lip, I won't change. ọ̀rọ̀ ọlọ́run nìyẹn That is the word of God. jẹ́ kí gbogbo ayé kùnà Let all the world fail. ọ̀rọ̀ ọlọ́run ò lè kùnà The word of God cannot fail. ìdí tó fi gbọ́dọ̀ dúró lórí ọ̀rọ̀ ọlọ́run And nìyẹn that's why you must stand on the word jẹ́ of kí God. gbogbo ayé kùnà Let the whole world fail. jẹ́ kí gbogbo ènìyàn sọ pé jẹ́ kí gbogbo ènìyàn jẹ́ onírọ́ Let all human beings be. ọ̀rọ̀ ọlọ́run ò kì í ṣe irọ́ The word of God will not be ó false. jẹ́ òtítọ́ It is truth. ó dẹ̀ jẹ́ àṣà fún gbogbo àwọn tí ó Shield gbẹ́kẹ̀ for lé those who trust in Him. hallelujah alákan tó lágbára sí ọlọ́run Hallelujah. hallelujah ti ẹnìyẹn kí hallelujah alákan tó lágbára sí ọlọ́run Hallelujah. hallelujah ti ẹnìyẹn kí hallelujah alákan tó lágbára sí ọlọ́run Hallelujah. ó ní àṣà fún gbogbo àwọn tí ó gbẹ́kẹ̀ wọn lé For those who trust in Him. májẹ̀mú mi ni èmi kì yóò dà My ohun covenant. tó ti ètè mi jáde òun ni èmi kì yóò yí padà. My covenant will I not break, nor utter anything that comes from my lips. John 17:17. John 17:17. St. John 17. di mímọ́ mi gbọ́ sọ wọ́n di mímọ́ nínú òtítọ́ sọ wọ́n di mímọ́ nínú òtítọ́. òtítọ́ ni ọ̀rọ̀ rẹ Nahum 1:7. Nahum 1:7. ṣẹ̀ṣẹ̀ bá mi ka St. John 17:17 yẹn. Nahum 1:7. 1 Corinthians 2:13. Yes. St. John 17:17. sọ wọ́n di mímọ́ sọ wọ́n di mímọ́ nínú òtítọ́ nínú òtítọ́ òtítọ́. ni ọ̀rọ̀ rẹ òtítọ́ ni ọ̀rọ̀ rẹ
Ọlọ́run wa jẹ́ Ọlọ́run òtítọ́. Our God is God of truth. Ẹ̀yin ò mọ òtítọ́. You will know the truth. Òtítọ́ yóò sì sọ yín di And the òmìnira. truth shall set you free. Ọlọ́run wa jẹ́ Ọlọ́run òtítọ́. Our God is God of truth. Òtítọ́ ni ọ̀rọ̀ rẹ̀. Truth is his word. Ayé lè parọ́. The word can Ayé lè lie. ṣèké. The word can be deceitful. Ènìyàn lè ṣèké. Woman can be deceitful. Ènìyàn lè ṣe bí ènìyàn. Woman can be deceitful against one. Ọlọ́run á ṣe bí Ọlọ́run. God will be like God. Òtítọ́ ni ọ̀rọ̀ rẹ̀. Truth is thy word. Látijọ́ tí mo ti mọ Ọlọ́run débẹ̀. From the day I've known God to that Mo extent, ti mọ̀ pé kò sí nǹkan téèyàn lè fi ṣe mí tó lè I've succeed. known no evil anybody can do against me and become friction. Nítorí pé ó jẹ́ Ọlọ́run òtítọ́. Because it's God of truth. Tí mo bá ṣáà ti lè rí ibì kan nínú Bíbélì. Whenever I Tí mo see dẹ̀ a portion of the Bible, ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ lélẹ̀. and I say this is what the word of God has said, Máa ń mí kan lẹ́nu. I will rest assured. Sọ ni wọ́n wo ìmọ́lẹ̀ sí mọ́ wọn. Said they look Ojú kò unto sì him and tì they were wọ́n. lighting and they were not Ọ̀rọ̀ ashamed. Ọlọ́run ní kò sí bó ṣe lè dúró ti ọ̀rọ̀ Ọlọ́run tójú lè tì ọ́. When you stand on the word of God, you cannot be put to shame Jẹ́ at ká dìde all. ogun sí ọwọ́ kan náà dìde ogun sí. Let enemies rise Jẹ́ ká gbógun tí against you. ọwọ́ kan náà gbógun Let sí. them wage war against Jẹ́ you. kí ayé rò ọ́ pin ìwọ kan náà rò pin. Enemy Ayé condemned. wọn náà rò Not be pin. condemned. Their life is condemned. Ẹni tó bá ní ẹ̀mí Ọlọ́run Whoever has the spirit of God, wọn ṣe dojúkọ you cannot face them. wọn ṣe rò pin. You cannot condemn them. Ẹni tó bá ní ọ̀rọ̀ Ọlọ́run Whoever has the word of God tó dẹ̀ ń pamọ́ tó dẹ̀ ń ṣe and keep it, do it, wọ́n ṣòro bájà. you cannot face them. O ò lè borí wọn. You cannot overcome them. Hallelujah alága tó lágbára sí Ọlọ́run. Hallelujah. Now 1:7. Rere li Olúwa. Rere ni Olúwa ààbò ní ọjọ́ ìpọ́njú. Mi gbọ́ nǹkan tó kà, mi gbọ́ nǹkan tó kà, mi gbọ́. Yes. Ṣé o ti ń gbọ́? Rere ni Olúwa. The Lord is good. Rere ni Olúwa. The Lord is good. Rere ni Olúwa. The Lord is good. Ààbò ní ọjọ́ ìpọ́njú. A stronghold in the Ààbò day of ní trouble. ọjọ́ A ìpọ́njú. stronghold in the day of Ní ìgbà trouble. kẹta ààbò ní ọjọ́ For the third ìpọ́njú. time, a stronghold in the day Yes. of trouble. Ó mọ àwọn tó gbẹ́kẹ̀lé. He knows them that trust in Ó him. mọ àwọn tó ń ṣe eye service. He knows those who do eye Ó service. mọ àwọn tó gbẹ́kẹ̀lé. He knows those who trust in him. Ó sì mọ àwọn tó gbẹ́kẹ̀lé. He knows those who trust in him. Ó mọ wọn. He knows them quite Ó mọ well. alágàbàgebè. He knows the Ó hypocrite. mọ àwọn tó ń pèké sí. He knows who are Ó deceitful. mọ àwọn tó jẹ́ pé ẹsẹ̀ kan nínú Jésù ẹsẹ̀ kan lọ́dọ̀ babaláwo. Who are hypocritical. Ó mọ ẹ́ He knows ju bó you ṣe mọ ara ẹ lọ. more than you know Rere yourself. ni Olúwa. The Lord is good. Rere ni Olúwa ń The Lord ṣe. is good. He does good. Rere ni Olúwa. The Lord is good. Òní bó ṣe táṣìírí èṣù báyìí torí pé ó jẹ́ Ọlọ́run tó jẹ́ Ọlọ́run rere. Ó tó àṣírí èṣù. Ẹ̀yin ọmọ mi ẹ ṣe nǹkan My báyìí. children Ẹ máa do ṣe this. nǹkan My báyìí. children do this Ó jẹ́ rere. because the Lord is Ó good. ta ẹ̀jẹ̀ sílẹ̀ ó jẹ́ Because rere. his blood Ó fi ẹ̀mí ẹ̀ lélẹ̀ ó He jẹ́ gave his rere. life because it's good. Rere ni Olúwa. The Lord is good. Ààbò ní ọjọ́ ìpọ́njú. Hold in the Ó day of jẹ́ ààbò ní ọjọ́ ìpọ́njú. He is a stronghold in the day of Ó trouble. jẹ́ ààbò ní ọjọ́ ìṣòro. He is a stronghold in the Ó day of jẹ́ ààbò ní ọjọ́ tí ayé bá kọ̀yàn sí. hold in the day. And people Ó jẹ́ ààbò nígbà tí abandon you. ènìyàn bá sálẹ̀ yẹn. When you are Ó running, jẹ́ ààbò nígbà tí ogun bá dìde sí ọ tí ò sí when you ẹ̀ka are wọn. waging war against you, no way Ó out. sì mọ àwọn tí ó And gbẹ́kẹ̀lé. he knows those who Ó trust in mọ̀ him. ó mọ àwọn tó gbẹ́kẹ̀lé. He knows those who trust in Ó him. mọ àwọn alágàbàgebè. He knows the hypocritical Ó mọ ones. àwọn tó jẹ́ pé àánú náà fi ń bu ọlá fún He tó jẹ́ knows pé who ọkàn wọn respect him jìnnà with sí. their lips, but their heart is far away from God. That is why tó fi rí tógun fi ń borí wọn. And that is why they will be overcome by battles. Ogun ò borí Ṣédrákì, Méṣákì àti Abẹ́nígò. Three Hebrews Torí were pé ó mọ̀ overcome by wọ́n, battle. ó rí ọkàn wọn, ó Because mọ̀ pé wọ́n God said gbẹ́kẹ̀lé their o. heart, he knew they depended on him outrightly. Ó ń dúpẹ́ lórí àwọn kan nínú ìjọ rẹ̀. I praise God for some people's life in Nígbà the tí ogun church. dìde, When there was torí problem, Ọlọ́run rí pé mo gbẹ́kẹ̀lé òun nínú ọ̀rọ̀ ẹ̀. God knows that I trust Àwọn in náà his wọ́n word. gbẹ́kẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run tí mo ń tìtì wọn. Also they trust in the word of God. Tó bá And jẹ́ pé àwọn bíi méjì bíi mẹ́ta yẹn tó jẹ́ pé wọ́n kú nínú ìjọ yìí ni. if like 50 persons had died in this church, Mo ní àwọn ò mọ pẹ́ dá torí èmi ló they dúpẹ́ cannot jù even lọ́wọ́ thank God Ọlọ́run. enough. I am the one who will thank God Mo better ní than àròjinlẹ̀ gidi gan. I can have a deep thought on it. Ọ̀tá ìbáyọ̀ mi. Enemies who have rejoiced over me, Sọ bẹ́ẹ̀. but the battle that I've not said that. Nítorí pé Ọlọ́run rí pé ó rí ọkàn mi pé mo gbẹ́kẹ̀lé o. Because God sees my heart and Rere ni Olúwa. the Lord is Ààbò ní ọjọ́ ìpọ́njú. protection in the day of Ààbò ní ọjọ́ ogun. Protection in the Ààbò day ní of ọjọ́ ìṣòro. protection in the day Ó of sì trouble. mọ And àwọn he tí ó gbẹ́kẹ̀lé. knows those who trust Ṣé him. Ọlọ́run mọ̀ ọ́ báyìí? Does God know you now? Tó mọ̀ ọ́ báyìí? Does he know you now? Ó jẹ́ Ọlọ́run òtítọ́. Is God of truth? Ó mọ àwọn tó gbẹ́kẹ̀lé. He knows those who trust in Ó mọ him. àwọn alágàbàgebè. He knows the Ó hypocrite. mọ àwọn tí ọkàn wọn jìnnà sí. He knows who Ó mọ àwọn tó ń pẹ̀lú bu ọlá fún. He knows who Ó respect mọ with their àwọn lips. ó mọ alágàbàgebè. He knows the hypocritical ones, deceitful ones. He knows them. Dìde dúró kó kálórì alámẹ́ta tó lágbára sí Ọlọ́run. Hallelujah.
Hallelujah. Hallelujah. Ààbò ní ọjọ́ ìpọ́njú. Protection in the day of Oh, I love this chapter and this verse too much. mo fẹ́ràn orí Now. àtẹ̀sẹ̀ bíbélì yìí. 1:7. Nahumu Ó mọ àwọn tó orí kìíní gbẹ́kẹ̀lé. ẹ̀kejì. He knows those who trust in him. Ó mọ alágàbàgebè. He knows the hypocritical ones. Ó mọ àwọn onírọ́. He knows the deceitful Ó ones. mọ wọn sí onírọ́. He knows them as liars. Orí bó ṣe rí Ananias àti Sàfírà. You see the way he saw Alágàbàgebè. Ananias and Sapphira, the couples. Bọ́n ṣe dé bẹ̀rẹ̀ When they came, Peter sọ kí ló dé tí nǹkan Peter kí ló dé tí wà burúkú kún inú why ayé rẹ. has evil just occupied your Ìgbà heart? tó wà lọ́dọ̀ ẹ ṣe bí tiẹ̀ ni. When this thing was with you, it belonged Nígbà to tí you. ìgbà tó dẹ̀ tún ta ìkáwọ́ ẹ ló tún wà. When you sold it, it's Kí ló dé yours. tó ṣèké sí ẹ̀mí Why are Ọlọ́run? you deceitful against the Spirit of God? Ó fò sánlẹ̀ ó kú. He fell and died. He fell down and died. Ìyàwó ẹ̀ náà dé. And the wife came. Oh, praise the Lord, the Lord He was is saying, good. praise God, the Pétérù Lord náà is wù good. wọ́n. Pétérù wí fún mi. Peter said, tell me, Ṣé iye tẹ́ ta ni ẹ? how much did you sell the land? Kò sí. Ọkọ mi jẹ́ And the olóòótọ́. woman said, my husband is very plain, no. Nǹkan kan ò jọ lójú rárá. My husband is not hiding anything from you. Àfọlá wa gbé Ọlọ́run wa ga. We are using our words to lift God up. Ọláwọn làwọn dìdìrín ní. What kind of words is it you are praising God with? Gbogbo nǹkan tó ní iye ló ra olóòfin lè fọ́ Ọlọ́run. O ò mọ̀ pé Ọlọ́run ló ní òun ló fi All ń the du things you Ọlọ́run. have because you have a Tó bá reprobate mind. gba àlàáfíà yẹn lọ́wọ́ ẹ̀ wá God báyà takes away àṣírí. your peace. Kó gbà láàrin kó kàn gba àlàáfíà yẹn within 10 minutes. Your peace is seized. Wàá mọ bí wàá ṣe dààmú. You will know you Wàá rí bí wàá ṣe wà helpless. you will be helpless and helpless. Ìríra ò jẹ́ kọ́pọ̀lọpọ̀ mọ nǹkan tó ń Some people are reprobated. They can appreciate God with what they have. Kí ló dé kí ló ṣe yín tẹ́ fìmọ̀ ṣọ̀kan láti dá ẹ̀mí Ọlọ́run. Why are you in unity to put the Spirit of God in darkness over Ẹsẹ̀ àwọn it? tó gbé ọkọ ẹ lọ́nu. Look at the footstep of those people who carried the dead body of your husband. Ó fò sánlẹ̀ ó kú. She also fell down and died. Ibi tó gbà lọ́nu. And that was the end of the two of them. Ààbò ní ọjọ́ ìpọ́njú. Stronghold in the day of trouble. Ó sì mọ àwọn tí ó gbẹ́kẹ̀lé. He knows those who trust in Ó him. mọ àwọn tó gbẹ́kẹ̀lé. He knows those who trust in him. Kìkì àwọn tó gbẹ́kẹ̀lé nìkan ló mọ̀. Only those who trust in him, he knows. Yes. Yá wo ọ̀rọ̀ Ọlọ́run. Let's examine the scripture more. Kí ni ọ̀rọ̀ Ọlọ́run jẹ́? What is the word of God? Kí ni ọ̀rọ̀ Ọlọ́run jẹ́? What is the meaning of the word of God? Ó jẹ́ àpáta. It is Rock. rock. Ó jẹ́ àpáta. It is rock. Number 1, máa fún ẹ ní méje péré. I will give you 7 Torí táwọn interpretations of Psalm the word of 18 God. verse 30 to 31. Ó jẹ́ àpáta. The word of God is the Àpáta. rock. Àpáta ló fẹ́ jẹ. It is the rock now you want to Tó eat. bá ti di àpáta, ó ti di àpáta. Once you eat the rock, you have become rock by Tó bá yourself. darí sọ, wọ́n forí sọ àpáta. If anybody hits you, the person is hitting the rock. Yes. Psalm 18 verse 30 to 31. bí ó ṣe ti Ọlọ́run ni. Bí ó ṣe ti Ọlọ́run ni ọ̀rọ̀ rẹ̀ pé. àti rídìí ọ̀rọ̀ Olúwa. Yes. Òun ni àpáta fún gbogbo àwọn tí ó gbẹ́kẹ̀lé. Ó ní àpáta fún gbogbo àwọn tí ó gbẹ́kẹ̀lé. Is the buckler to all those who Yes trust to in him. 31. Nítorí pé ta ní í ṣe Ọlọ́run. Ta ní í ṣe Ọlọ́run? bí kò ṣe Olúwa. Bí kò ṣe Olúwa. tàbí ta ní í ṣe àpáta. Ta ní í bí ṣe kò àpáta? ṣe Ọlọ́run wa. Bí kò ṣe Ọlọ́run wa. Ó jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ àpáta The word of God is rock fún gbogbo àwọn tí ó gbẹ́kẹ̀lé. for those who trust in him. Nígbà tó bá rí tí mo bá ń sọ ọ̀rọ̀ àwọn òkùnkùn bí Ọlọ́run ìpè mi ṣe ń dì pẹ̀lú wọn, When o you rò pé lásán ni. when you Mo see me- Ọlọ́run mọ̀ pé mo gbẹ́kẹ̀lé ọ̀rọ̀ òun ni. Bẹ́ẹ̀ni, When you tí see bá ń me yẹ̀jẹ̀ òkùnkùn, bẹ́ẹ̀ni, condemning devil, condemning power of tí darkness. bá stop wọn níbi tí mo wà, bẹ́ẹ̀ni, wàá mọ̀ When pé you see me condemning the devil, ọkàn ni Ọlọ́run fi ń it is because of my heart that trust in torí kó God. mọ̀ pé yes ọ̀nà ọ̀rọ̀ ẹ̀ tó bá jẹ́ pé mi ì sí nínú Ọlọ́run tí mi ì fi ọ̀rọ̀ Ọlọ́run ṣe agbára ni mi ì lè try ẹ̀ mo fẹ́ If I para do mi not ni. have the word of God as my power, I cannot stand face to face with the devil. Pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run kì í ṣe tìgbéra kò sẹ́ni tí ò mọ Pastor Gbénga lọ́ba ilé lẹ́nu. Nobody does not know Pastor Benga at Obaide today with the grace of God. Ọ̀rọ̀ Ọlọ́run ni agbára mi ó The ní word of àpáta mi. God is my power, Ó is jẹ́ my àpáta. rock, is my buckler. Holy communion tó fẹ́ gba àpáta ni. The Holy Communion you want to take is rock. Jésù ni àpáta ayérayé. Jesus Christ is the rock of ages. Internal rock of ages. Internal rock of ages. I Worship you, I adore you. Eternal rock of ages. Eternal rock of ages. Eternal rock of
chapter 32 verse 4. Deuteronomy chapter 32 verse 4. kó o lè mọ̀ pé nǹkan tó fẹ́ gbà kì í ṣe snacks ní tán tà For ní you to Shoprite. know the community. wọ́n rí lè rà ní Shoprite. It's not what wọ́n you rí can rà buy ní at Sẹ́sì. Shoprite. It's not what you can buy at Sẹ́sì. ara olúwa lélẹ̀. This is the flesh of God. ọ̀dọ̀ ọmọ ọlọ́run ni wọ́n ti ń rí. It is from the sons of God. inú ọ̀rọ̀ ọlọ́run ni wọ́n ti ń rí. It is from the word of God. yes Deuteronomy 32:4. àpáta náà pípé ni iṣẹ́ rẹ̀ àpáta náà pípé ni iṣẹ́ rẹ̀ nítorí pé ìdájọ́ ni gbogbo ọ̀nà rẹ̀ nítorí pé ìdájọ́ ni gbogbo ọlọ́run òtítọ́ àti aláìṣègbè ọlọ́run òtítọ́ àti aláìṣègbè. òdodo àti òtítọ́ ni òun. ṣé o ti gbọ́ tó bá ti ń jẹ oúnjẹ òtítọ́ When you eat tó bá ti ń jẹ oúnjẹ yẹn oúnjẹ òdodo the milk ó and jẹ́ you àpáta. take righteousness. àpáta ayérayé ṣe ibi yòókù ẹ jẹ́ kó o jẹ́ introduce ẹ̀ sí ẹ kó o lè mọ̀ torí ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ ẹlòmí àdúrà máa gbà. Some people just take the Holy Communion. ó lè yóò kì í ṣe ẹ̀bà tó ń jẹ ló lè This is jẹ not the eba you just eat. ó lè jẹ oúnjẹ kó kú dànù You can eat your normal meal and die. ó lè wo oúnjẹ fúnra ẹ kó jẹ kó pààyàn dànù Your meal can kill you, ṣùgbọ́n eléyìí ò kì í pa ẹni but this one does not kill. tó bá gbà síbi tó dáa. If you take it in the right heart. àti lọ sórí tábìlì kọ́ ló ìyẹn ò dáa kankan bí o ṣe pé ká introduce ohun tó jẹ́ fún ọ kó o mọ irú nǹkan tó jẹ́ kó o mọ irú nǹkan tó ń jẹ kó o lè mọ̀ pé tó bá ti gbé mi o ti gbé ọlọ́run mi o ti gbé iye mi anybody tó bá dojú kọ àrùn dànù ó ní mo gbé òkúta ìdìbò kan kalẹ̀ òkúta ìkọ̀sẹ̀ ẹni tó bá ṣubú lu aṣẹ kí ni á lọ dànù ó jẹ́ òkúta ìdìbò lu tó bá ti ń jẹ́. Mere coming to the altar for this meal is not a problem, but to introduce you so that you know the implication of the meal. When you take it, you are eating the rock of ages, the stumbling block, and whoever stumble against you will fall. Number 2 ó jẹ́ funfun gbòò. Number 2, it is pure. Psalm 119 verse 140. Psalm 119 verse 140. Kí ni ọ̀rọ̀ Ọlọ́run jẹ́? Ó jẹ́ funfun gbòò. Is the meaning of the word of God. It is pure. Funfun gbòò ní ọ̀rọ̀ rẹ. nítorí náà ni ìránṣẹ́ rẹ ṣe Torí fẹ́. ló ṣe fẹ́ torí náà ni ìránṣẹ́ rẹ ṣe fẹ́. Ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ funfun The gbòò. word of God is pure. Ó jẹ́ funfun. It is pure. Kò sí àdàlù kankan bẹ̀. It does not have any dent. Mi ní máa gbà yín láàyè kẹ́ máa jáde bó ṣe wù yín sí o. Ẹ ṣọ́ ara yín o. Tí bá ti ń preach, I don't want anybody to out. If you out, màá lé ẹ̀ dànù ó lọ nìyẹn o. Eléyìí tó ju gbogbo nǹkan lọ ni mo ń teach I yín. will not allow anybody to be going out while the So sermon is going on. mímọ kan tó ṣà ń ṣe tó ń wò yín anybody tí bá ti mo ti sọ fún yín anybody tí bá ti ń preach anybody ò gbọdọ̀ máa jáde. Please keep the gate. Nobody goes outside while the sermon is going on. Number 3 Number 3, ó jẹ́ àṣà the word is shield. fún gbogbo àwọn tí ó gbẹ́kẹ̀lé. It's a shield. Kí ni ọ̀rọ̀ Ọlọ́run jẹ́? Ó jẹ́ àṣà. The word of God is a shield. Àṣà nígbà tó bá ti lo ọ̀rọ̀ Ọlọ́run ó ti dá àṣà bora ó ti Once you dá are àbò. using the word of God, you are putting shield around yourself. Genesis 15:1. Genesis 15:1. Genesis chapter 15 verse 1. Yes. Màá kà á lórí tẹ̀ bá ti dá mi lóhùn sí. Lẹ́yìn nǹkan wọ̀nyí, Yes. ọ̀rọ̀ Olúwa tọ̀ Ó Abraham tọ́ wá. Abrahamu wá wípé Lí ojú ràn wípé ní ojú rẹ̀ má wípé bẹ̀rù Abraham. má bẹ̀rù Abrahamu èmi ní àṣà rẹ. Èrè ńlá. Èrè ńlá rẹ gidigidi èmi ní àṣà rẹ. I am your shield Èrè ńlá rẹ and your gidigidi. exceeding great reward. Ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ àṣà. The word of God is shield. Sọ fún ọ mo ti sọ nǹkan tí àṣà jẹ́ pé I've told you the meaning of àwọn a shield. jagunjagun wọ́n ṣẹ́rìṣì ẹ̀. Warriors that use it in battle to cover themselves against Tó o bá arrows. ti wá ìwọ tó ló jẹ́ ọmọ Ọlọ́run If tó o you bá ti wá don't ṣẹ́rìṣì ọ̀rọ̀ the Ọlọ́run child of God and you don't àjẹ́ cherish pé the word of ọ̀tẹ̀ God, ọmọ Ọlọ́run ni ẹ́ that means you are a ọmọ foolish àlè ọmọ child of Ọlọ́run God. ni You are ẹ́ a màmá ló bastard jẹ́. child of God. You are a foolish O kàn wá child ṣọ́ọ̀ṣì of God. lásán ni. Just come to the church in vain. Ó jẹ́ àṣà The word of God is fún a shield gbogbo àwọn tí ó gbẹ́kẹ̀lé. for all those who trust in Him.
mo ti sọ fún ọ I told you. nígbà tí èṣù bá gbé ìṣe ẹ̀ dé. When devil comes with tricks, ò nídìí àti wò wọlé ẹ wọlé ò nídìí àti wò. you don't need to concentrate on the nígbà tó devil. bá ti ń wo èṣù ó Once fún ní you concentrate mo on ti the tí devil, tiẹ̀ mo I have ti fún ẹ ní taught you, mo ti fún ẹ ní lọ́jì tó bá ti ń wo èṣù tó bá ti ń ka nǹkan tó ṣù sí lẹ́nu tẹ́yìn ó ń pay attention sí nìyẹn. That means you are paying attention to the pay devil. attention sẹ́ṣù nìyẹn. You are paying attention to the devil. kí ló kàn mí pẹ̀lú èṣù. What concerns me with the devil? àìmọye nǹkan tó ti ṣẹlẹ̀ tó jẹ́ pé ó yẹ kó ti mú ẹ̀mí mi tó yẹ kó ti mẹ́mí mi lọ ẹ̀mí ìyàwó mi lọ màá kàn smile ni. Many challenges Nǹkan come mi wà tó yẹ pé ìyàwó mi á sọ taking fún my mi. life. I will just smile. màá ní shut I up will just èṣù smile. màá I ní will èṣù say, shut shut up. up, devil, shut up. àwọn ìyàwó mi ẹ fún mi lóúnjẹ. I will tell Mama, please give me food. I want to eléyìí tó eat. sọ fún mi láti ìgbà tí mo fẹ́ lọ wẹ̀ tá a ń lọ sí bedroom. The last one she told me, and so what. I said, what happens and after so that? what yẹn náà ló gbọ́ mọ́. ó And that dẹ̀ was it. ó mọ ọkọ tó fẹ́ wọn ó mọ̀ mí dáadáa. Mama knows ó bẹ̀rẹ̀ ní Papa very preparation well. ó sì nǹkan tó kàn mí pẹ̀lú negative She positive ní knows Papa very well. positive lọ́rọ́ lọ. He's not concerned about negative things, but positive things from Word of God, from the Word of God. You are God. From From the beginning to the end. Yes. Mo gbọ́dọ̀ sí. Highly cider. Highly cider within my own. In fact, máa dẹ̀ wo àwọn èèyàn míì títí á ní àlákàlà ni o àlákàlà ni o ohun ọmọ nǹkan tó ń ṣe ó ti sún báyìí o kò yé o mọ́ o Look at bímọ people tó ń sún ẹ yẹn complaining about èṣù ń pè é bọ̀ lọ́dọ̀ ẹ̀ díẹ̀ And when díẹ̀ you ni. complain, Satan is very getting close to you. tó bá ń gbọ́ àwọn tán ńlá let me tell you something Jẹ́ kí today n sọ yìí fún ọ ní òní. o lá àlákàlà tó mi You don't have nightmare more than I do. bẹ́ẹ̀ mo sọ fún ẹ. I have ugly dreams á in the jẹ́ ìyanu night. fún ọ pé so pé bàbá yẹn náà ṣe You will be wòlíì, imagine. Does our ajínrere papa ènìyàn ọlọ́run have o lá nightmares? àlákàlà tó mi You don't have bí mo ṣe ń lá àlákàlà tó As I have bad ayé mi fi ń dáa sí mo fi ń tẹ̀síwájú sí. I have progress. I move forward. mi ní time àti pay attention fésù. I don't have time to pay Focus. attention to the devil. I focus on where I'm going. ẹni táyé ẹ bá máa dá a láyé ló ń là lákàlà ẹni torí ẹ bá ti burú èṣù wá sọ́dọ̀ ẹ mọ́. Anybody whose life has been destroyed. bẹ́ẹ̀ tó wọ́n tó bá máa dìímù ni Enemy will not kì í ṣe gbogbo come back ènìyàn again. kì í ṣe gbogbo àwọn kì í ṣe gbogbo àwọn tó lè jáde nílẹ̀ Íjíbítì náà délẹ̀ ìlérí. None of those people came out of Egypt, go to the promised land. Ọlọ́run gan mọ̀ gan pé pásọ gbé gan ṣiṣẹ́ lórí ẹ̀. God knows bẹ́ẹ̀ ni mo sọ yes, what mo you mọ̀ pé do. mo sọ òtítọ́ fún ẹ ní gbogbo ìgbà. I tell ó you, yẹ máa ń kí mi pé òkú iṣẹ́ ọmọ mi. bẹ́ẹ̀ni And he greets me, he acknowledges me. ayé ẹni táyé ẹ bá máa dá aláyé ló ń là lákàlà. If your life will be better, you will have bad dreams. ẹni táyé ẹ ti bàjẹ́ tó But ti a gégégégé. an already ruined life, èṣù ìtọ̀mẹ́ǹtì ẹ̀ mọ́. Satan will not torment that person again. ògbéde kó là lákàlà mọ́. He will not have bad dreams again. ṣùgbọ́n ìwọ tó táyé ẹ dá But tó rí bí lọ does he have a good destination to dandan ni attain? kó la. Certainly you Tó o have bá bad ti dreams. la. If you don't have bad o dreams, ò tí ì mọ̀ bóyá Ọlọ́run wà pẹ̀lú ẹ. you don't know if God is with you or not. nígbà tó Yet. bá là lákàlà When you have those bad ni wàá dreams, tó mọ̀ pé Ọlọ́run wà pẹ̀lú then you ẹ. know God is with you. Am I communicating? Yes, sir. Am I saying something? Yes, sir. Ajá
àgèrè aṣòro kọlù bí ògiri gbígbẹ òkúta ìdìgbòlù ọkùnrin ogun fúnra ẹ̀. The man of battle himself. Number 4. Ẹ̀kẹrin. Kí ni ọ̀rọ̀ Ọlọ́run jẹ́? What is the meaning of Ó word of jẹ́ ọ̀rọ̀ God? tó dúró títí láéláé. It is the word that Gidigba. stands forever. Bẹ́ẹ̀ ni wọ́n ní agidigba. Ó dúró títí láéláé tí ò ṣe é mì. It's the word that Unshakable. stands forever. It's unshakable. Ó dúró digidigi. Kò stagger. It does not stagger. Does not shake on me. Isaiah 40. Isaiah 40. 7 to 8. koríko ń rọ Koríko rọ. ìtànná ewéko ń rẹ̀ Ìtànná ewéko rẹ̀. nítorí pé ẹ̀mí olúwa ti fẹ́ ẹ lù. Yes. dájúdájú koríko ni ènìyàn Yes. koríko ń rọ ìtànná ń rẹ̀ Ìtànná rọ. ọ̀rọ̀ olúwa wà ọ̀rọ̀ olúwa wa yóò dúró láíláí. Ọ̀rọ̀ Olúwa wa dúró títí láéláé. The word of our God shall stand forever. Ọ̀rọ̀ Ọlọ́run dúró títí láéláé. The word of God stands forever. Ó jẹ́ ọ̀rọ̀ tó dúró títí láéláé. It is the word that stands forever. Olóògbé jẹ yìí. That is the word you want to Ó eat. fẹ́ gbé ọ̀rọ̀ mi. You want to swallow the Ó word. fẹ́ gbé ẹni tó wà láti tètè kọ́ ṣe mi. You want to swallow he who has been from the Ṣé creation. aleluya náà kan tó lágbára sí Ọlọ́run? Hallelujah. Ké dáadáa sí Ọlọ́run. Hallelujah. 1 Peter 1:24 to 25. 1 Peter 1:24-25. Kí ni ọ̀rọ̀ Ọlọ́run jẹ́? Oh, thank Nítorí you, pé Holy gbogbo Spirit. ẹran ara Yes. dàbí koríko. ṣùgbọ́n ọ̀rọ̀ olúwa dúró títí láí. No. Psalm 1 Peter Nítorí pé 1:24. gbogbo ẹran ara dàbí koríko. Yes. Àti gbogbo ògo rẹ̀ bí ìtànná koríko. Ṣé o ti gbọ́ bí ìtànná koríko? Koríko á máa gbẹ. A máa gbọ́. Ìtànná rẹ̀ á sì máa sílẹ̀. A máa yes. Ṣùgbọ́n ọ̀rọ̀ Olúwa dúró títí láé. Ọ̀rọ̀ Olúwa dúró títí láéláé. Ọ̀rọ̀ náà yìí sì ni ìhìnrere tí ìwàásù fún yín. Tí à ń wàásù fún yín. Tí à ń wàásù fún Ọ̀rọ̀ yín. Ọlọ́run yẹn ni pé koríko ní ènìyàn. That means men are mere grass. Mo wo bàbá mi Adégbóyèga nínú casket nígbà tá à ń ṣe Christian week ẹ̀ mo ní pẹ̀lẹ́. I saw Pastor Adegboyega in the casket. Ọkùnrin ti lọ. This is a man. Ọkùnrin inú ẹ̀ ti lọ. The man in him has gone. Mo wo ọmọ ó ti rọ. I look him, you've Àbí kì í withered. ṣe bàbá tó jẹ́ pé aláṣẹ àmọ́ àwọn ọmọ lórí ni tá lù wọ́n bolẹ̀. Àwọn yẹn bá àwọn The ọmọ man lórí. that was rugged. Bẹ́ẹ̀ ni tá gbé pa fún wọn. A rugged man of God he was. Mo wo báyìí. I beheld him in the Mo ní casket. sleep well. I said, Ọkùnrin lọ. Sunre. Àlùfáà Ọlọ́run lọ. Man of God, a pastor. Mo bú priest of sẹ́yìn God. I smiled. àwọn kan ń sunkún ọmọ Some people- àkọ́kọ́ ẹ̀ bú sẹ́kún mo kàn gbó some mo people were kàn crying, fi but ṣẹ̀fẹ̀ I ó ń smiled. sunkún ẹlẹ́ni ti bá tiẹ̀ lọ́wọ́ ti wà He has lọ́dọ̀ Ọlọ́run gone. He has gone to be with the koríko Lord. ní ènìyàn Men are mere grass. ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run ó dúró But the títí word of láéláé God stands forever. ọ̀rọ̀ náà ní ìhìnrere tí à ń The wàásù word fún of God is the gospel we preach. bàbá òrìṣàjà rugged man of God Pastor Orishajafa, a rugged man of God. soldier of Christ Jagun I Christi. love that man of God too Mo much fẹ́ràn wọn púpọ̀. ìrìn ẹ̀ wàhálà ni Even his walking is trouble. ìrìn òrìṣàjà fún wàhálà ni His mere walking is ó jọ bàbá ẹ̀ ó jọ archbishop ẹ̀sìn ní dáúsà takes out of order Archbishop ìrìn ẹ̀ wàhálà Idauza. tó bá rìn wá His walking. ọjọ́ tó wọ káàmpù tí mo sọ fún ìyàwó mi káàmpù pariwo mo ní pàpà The day he entered redemption camp, lélẹ̀ the ó ti wọlé gan the whole area noised up. very rugged man A rugged man he is. wọlé báyìí gbogbo àwọn wọ́n mọ̀ pé When pàpà he ayọ̀ wọlé entered, everybody knew a man of God entered. ó rìn bí akọni ènìyàn He walked like a fellow man. òkú ọba dáre bá He ojú looked bàbá at a reverse of ẹ̀jẹ̀ ń wo Apostle jẹ́nẹ́rà Badare. ẹ̀jẹ̀ ń lọ After you lose báyìí it, ẹ̀jẹ̀ lọ́wọ́ ẹ̀ you can't receive from him. láìpẹ́ láì jìnnà báyìí wọ́n á gbé wọn ní ìwò And he will enter very soon. You are not receiving from him. mo wo àwọn oníkọ́là lọ́rùn wọn lọ bí And some people sùà with collar around. òun kọ́kọ́ lọ sàlù tí ó ṣe wá He went to give ó salutation. mọ̀ pé jẹ́nẹ́rà lọ He knew a general had ó departed. lọ gbé ìbẹ́rí fún ó ní He saluted him. wọ́n kọ́ lọ kí òkú náà wọ́n kọ́ He sàlù saluted the remains of wọ́n ẹ̀ṣẹ̀ wá yíjú Apostle Badare. wọ́n ẹ̀ṣẹ̀ wá lọ sọ́dọ̀ ìyàwó ó wá kí mọ̀mọ́ Then he greeted the Wọ́n ẹ̀ṣẹ̀- widow wọ́n ẹ̀ṣẹ̀ wá lọ of kí the ìyàwó departed soul. ó wá pariwo He shouted, jẹ́nẹ́rà ti lọ a general has departed. ògo ni fọ́lọ́run lókè ọ̀run sùn Glory to God in the high. Be to God. Yes, as bẹ́ẹ̀ ni well. tó bá ti sọ́dọ̀ wàhálà dé bá jẹ́ ojú When he ẹ̀mí rẹ̀ speaks, glory be to God. ṣùgbọ́n ó lọ Enemies are ó in sùn trouble. koríko ń rọ ewéko ń rẹ̀ Grass will die nítorí pé ẹ̀mí Ọlọ́run ti fẹ́ lu because the spirit Ṣùgbọ́n of ọ̀rọ̀ God Olúwa has departed. But the word of kì í rọ God, kì í rẹ̀ With that, ó dúró títí láéláé kí aleluya rẹ̀ kò fọlọ́ bẹ̀rẹ̀ sí Ọlọ́run hallelujah. ọ̀rọ̀ yẹn ló fẹ́ jẹ yìí. It is the word we want to eat now. bákan wá sí tábìlì lásán Don't just come to the table in vain with empty hearts.
bá ti gbé ọ̀rọ̀ mi o ti gbé nǹkan mi. Once you swallow the word, you have swallowed something substantial. ó jẹ́ ọ̀rọ̀ tó dúró títí láéláé. ọ̀rọ̀ yẹn ní ìwàásù ó ní ìrere tí a ń wàásù fún. And number it is 5. the gospel we preach to you. ó jẹ́ ẹ̀mí àti ìyè. Number 5, it is life, ẹ̀mí spirit and life. àti tó o bá ti ní ọ̀rọ̀ Ọlọ́run ò ní ẹ̀mí ò ní When you ìyè. don't have the word of God, you don't have spirit, you don't have life. wọ́n á dictate fún ọ lórí nǹkan tó o ní tó o bá filẹ̀ wọ́n á pa ẹ́ lórí. Enemies will dictate to you concerning even what belongs to ṣé o you. lọ́nà tí mo sọ Sunday tó ní mo sọ fún. You heard the story I told you on Sunday. èmi àti Daniel lájọ wà ń bẹ̀ nígbà tó ọmọ wa ń sọ pé Evan and I were ẹni yẹn there. sọ pé o ò gbọ́dọ̀ gbẹ́ kànga yẹn o The person tó is bá gbẹ́ kànga yẹn o neighbor wà á told him, já ọ̀rọ̀ don't dig this well. Don't dig this lórí well. ilẹ̀. On his own Don't property. dictate fún lórí ilẹ̀. On his land, oh. bó ṣe bó orí pé mo ti gbẹ́ The tèmi. neighbor said, this is my well. Don't dig your well on your property nígbà again. tó bá wà níbi nígbà tó bá ń ta nígbà tó bá ní oro kò sí ẹni tí ò ní orogún òwò ráìfà wà ìwọ orogún tó dìde ti promise land tó wáyé pé kò sí ọ̀rọ̀ Ọlọ́run ní sọ̀rọ̀ pé ṣọ́ọ̀ṣì wọn ní close If ẹ̀ the word of God is not existing, they will close the church when the battle raged. ogun àwọn èèyàn mímọ́ ogun àwọn Battle general of holy ones, bẹ́ẹ̀ ni battle ogun of àwọn generals, wòlíì battle of ogun prophets, àwọn ẹ̀mẹ̀wá wọn. battle from their contemporaries and lieutenants. tó wáyé pé ọ̀rọ̀ Ọlọ́run ò sí ni wọ́n á ti close ẹ̀ wá ti wá. If the word of God is not established here, they will have closed this place up. má gbẹ́ kànga yìí o mo ń sọ fún ẹ o. The neighbor told him, don't dig this well on your land. ọ̀dọ̀ tí ilẹ̀ ti lè dictate fún mi o. And he said, you cannot dictate to me, this is my land. ó dẹ̀ gbẹ́ kànga wọ́n dẹ̀ He padà. dug the well and they killed him. bàbá yẹn dẹ̀ sọ fún àwọn ọmọ mi yẹn And wípé ṣé bí mo sọ fún pé kò gbọdọ̀ gbẹ́ pé ṣé bí omi yẹn wá told ṣé people bí òkú ẹ̀ náà sì síwájú I lọ. told him he should not Mo ní kó dig the náà máa kú. well. The well. He dug tó o it. bá ní ọ̀rọ̀ wọn lè dictate fún ọ. If you have the word, nobody can dictate to you. bàbá ọ̀rẹ́ mi kan náà wà náà. There's a father of my friend. ọ̀rẹ́ mi àjọṣe kékeré dàgbà ni. That my friend, we grew together. wọ́n pe ológun yẹn ní ìlú wa wọ́n pe ní tìfájù ó ní ó gbóná burúkú. That herbalist, a very great one indeed. òun àti bàbá ọ̀rẹ́ mi yẹn náà jọ ṣíà boundary kòkó. He shared boundary, a nígbà tó firm rí pé boundary. kòkó bàbá with ọ̀rẹ́ mi my yẹn tóbi father's tó friend. dáa. When he saw my father's friend Coco getting well, ó lóun lòún ní bí o bàbá yẹn ní pé bẹ́ẹ̀ ni he ẹ̀yin lẹ́yìn. started claiming the Coco ẹ̀ sàyìn lẹ ní. of the father. Bẹ́ẹ̀ And ni, the ó man bá- surrendered. ó bá bu ilé ó lé mi lórí gbogbo bí Sir, lórí the owner of this land, this Coco. ọmọ ní bàbá mi ó ní ṣe bí. And the man said, no, I surrender. nígbà tí bàbá ò ní kankan sínú tó lè fi bàjá. Because the man was empty. He could not bother with him. bàbá yẹn ó wá tún àlà yẹn ó wá tún ṣe ó wọnú òkú ẹ dáadáa. And the man did the boundary, béèrè lọ- adjusted bàbá it. ọ̀rẹ́ mi ń béèrè lọ́wọ́ ó ní pé ṣó ti dáa bẹ́ẹ̀ yẹn. And bàbá yẹn ló dáa. the owner of the Coco said, is it all right? I said, yes, this is what I want. olóògbọ́n He said, you are wise. You left it for me. kí n máa bá yín jiyàn ta ló bí mi àgbà ní He yín said, sá. if I argue with you, you will kill me. You're an elderly person. ọ̀sẹ̀ tó tẹ̀lé ni bàbá yẹn ní pé òun yọ̀ǹda pé The next week, the herbalist said, ó kàn mọ́ mọ́ fẹ́ tọ̀ wò bóyá I release it for you. padà nù kó fi mú He just kó wanted fi agbárí ẹ̀ kó fi mú to kó fi test mú him mi. and kill him. If he had argued with him. tó o bá ti ní ọ̀rọ̀ Ọlọ́run wá If bá you ti. don't have the word of God, ẹ̀mí ní it will kill you. iye sí ní It is John chapter spirit 6 verse and life. 63 tó o bá ti ní ọ̀rọ̀ Ọlọ́run ò ní iye yes ẹ̀mí ní sọ ní di àyè mi gbọ́ ẹ̀mí ní sọ ní di àyè ẹ̀mí ló sọ ní ti ààyè ara kò ní èrè kan mi gbọ́ ara kò ní èrè kan ara kò ní èrè kan ọ̀rọ̀ wọn ni tí mo ọ̀rọ̀ sọ wọn fún ni yín. tí mo sọ fún yín ẹ̀mí ni ẹ̀mí ni èsì ni kí hallelujah alákan tó lágbára sí Ọlọ́run Hallelujah. ó sọ fún ọ kò sí ẹni tí ò ní pass mo Nobody without mo wọ oko their bàbá pass. kan bàbá yẹn ìlú wa ni àdúgbò wa ló wà I look at a man, bàbá yẹn ṣe oògùn títí In tó my jẹ́ neighborhood, pé in my town. tó jẹ́ pé so fetish a ó man, dẹ̀ dẹ́tẹ̀ and he became a leper. When he níbi became tó ṣe oògùn dé tó wọ ní oògùn the dé extent of Mo wá his being diabolical, wọ́n wọ he oko ẹ̀ became a leper. alọ́ka tangerine amú We ọsàn went to pluck tangerine, orange in his farm. àwọn ọ̀rẹ́ mi kì í ṣe pé wọ́n èyí sọ̀rọ̀ pé kí ní ojú korokoro báyìí náà mú ìgbálẹ̀ wọ́n dẹ̀ They gbálẹ̀ took broom. My friends who went to ẹjẹ́ àlọ́ wọn náà wọn lọ the àwọn food náà together, they started sweeping the farm mo bá délé because of n bá the sọ fún wọn charms sí in ni the farm. I got home. mo ní tábà gbé ìgbálẹ̀ sóko mo ní kí ló mi Someone is the Mama ní pé ẹni if the broom is sung in the farm. ẹni ẹ máa gbálẹ̀ tẹni tó lóko fi máa dé ní The ogun man ní. said the people will be sweeping the floor of the farm until the owner of the ìyá tó farm bí ọmọ comes. ti mọrú ọmọ tó ní ó lò ti wọ oko lóko And my mom said, you have entered someone else's farm. ẹ̀yin mélòó lẹ lọ mo How many of you la tó went mẹ́fà there? I said, ibo náà wà about 6. mo náà wà nínú oko I yẹn said, where are the remaining ones? I said, they are in the farm, sweeping the farm now. wọ́n gba ilẹ̀ yẹn tẹ́rùnlì They were sweeping the farm. màmá ló lọ kó wọn It was my mom that went ìyá mi yẹn to sì wà láyé òun ló lọ kó bring them. wọn ó forúkọ Jésù kó wọn With the wọ́n name wá of dá ìyá náà Jesus. ṣùgbọ́n nígbà tó di ọjọ́ kejì But the second day, wọ́n bẹ̀rẹ̀ sí ní wú they started wọ́n ń wú swelling up. wọ́n ń wú They started swelling up. èmi ló kó wọn lọ kò sí nǹkan tó ṣe mí o. I was the one who led them to that farm to pluck the oranges. So nothing happened to me. náà bá sọ
màmá mi ló wá lọ sọ fún ìyá wọn pé ibi tán lọ wo òun ló ń lọ́kọ́ The wọn. mom went to tell their mothers. They went to plus one else ó orange. bá dilé baba yẹn babaláwo They yẹn went to meet wọ́n that ṣe kó wọn débẹ̀ náà herbalist. bàbá yẹn ní pé lórí èèyàn kankan pé wọ́n á san iye báyìí. The herbalist said garawa they will epo collect, lẹ́yìn owó garawa epo they will collect, lẹ́yìn ewúrẹ́ oil and goat. wọ́n wá o. They started Wow. looking for those things to Bẹ́ẹ̀. appease the man. màmá bàbá wa sọ fún màmá pé ìyá And the man told my mom, òun ò san màmá mi lóun ò san tẹ́ńkọ́ irọ́ ìyá Jésù ìyá wòlíì ìyá my wòlíì. mom said, I will not pay anything. And the ṣùgbọ́n herbalist ẹ said, mú no. ọmọ o ẹ nà ẹ ṣe bó ṣe wù yẹn ẹ lè God nà. chastise your son, no, rebuke him for what he did. ẹ bá ọmọ tán bá rí náà nà. ṣé bá ọmọ tán bá rí náà. If they saw me, they will flog me, but mo no. tọ́ ẹ pé ìgbà tí bá ti wà burúkú tán mo ti bá ti. I will flee home. ọjọ́ mẹ́ta ọjọ́ mẹ́rin mi For 3 days, mo ti bá ti I will run away from house. mi ì jẹ́ ìyàwó mi mọ̀ náà. Mama knows. ọjọ́ kan tí mo dà lúrú ọ̀sẹ̀ kan náà fi wá mi tán rí mi. mo ti For a bá ti complete mo ti wọ́n week, I ran outside. I ran away when I troubled the ṣùgbọ́n neighborhood. nítorí iṣẹ́ nígbà tí Ọlọ́run bá wá nígbà yẹn tí ò bá sí nǹkan tó lè ṣe mí mélòó ìgbà tí mo wá gba If ìpè. no evil could harm me then, how much more now that I'm a man of God? I'm a minister of God. tó o bá ti ní ọ̀rọ̀ Ọlọ́run ò ní iyè. If you are deficient in the word of God, you do not have life. Deuteronomy 8:3. Deuteronomy 8. ẹ̀mí ló sọ ní di ààyè. The spirit that ara kò ní èrè kan. The flesh has ọ̀rọ̀ not tí mo the sọ fún yín ẹ̀mí ni yé The fún word mi. I've spoken tó o unto bá you ti ń that sá life fún spirit. tó o bá ti ń sá fún Sunday school. If you run away ó from ń sá fún iyè. you are running away from life. tí bàbá Adébáyọ̀ bá ti ń pariwo tí ìyá Akíndé wọn ń pariwo ẹ tètè dé ẹ tètè dé tó o tètè dé nǹkan ń ṣe Come ọ́ very early, and you don't come very early. nǹkan ló ń ṣe ọ́. Evil is coming to you gẹ́gẹ́ already. ti rọ́ǹgì pẹ̀lú ẹ. Something is wrong with you tó bá already. ti ń sá fún Bible class Bible study If you o ti ń sá run fún away iyè. from Bible study, you Oh, are running me. from life. You do not have life in ẹ̀mí you. ló sọ ní di ààyè. Spirit that quickeneth, ara kò ní èrè kan. flesh has no reward. ọ̀rọ̀ tí mo sọ fún God yín. has spoken unto you. take note of it ẹ̀mí ni. Their spirits, ní àtètèkọ́ṣe in the beginning, ní ọ̀rọ̀ wà. there was word. ọ̀rọ̀ sì wà pẹ̀lú And the Ọlọ́run. God was God. Ọlọ́run sì ní ọ̀rọ̀ And náà. the God was ẹ̀mí ni God. iyè. It is life, it is spirit. ó dìgbà tó bá ní ọ̀rọ̀ Ọlọ́run Until you have the word of tó jẹ́ God, ọ̀rọ̀ Ọlọ́run. you eat the word of God, nígbà yẹn ló ní iyè. then you have life. yes Deuteronomy 8:3. ó sì rẹ̀ ọ́ sílẹ̀. ó rẹ̀ ọ́ sílẹ̀. ó sì fi ebi pa Ó fi ebi pa á. ọ́. ó sì fi mánà bọ́ ọ. Ó fi mánà tí bọ́ ìwọ ọ. kò Tí ìwọ kò mọ̀. mọ̀. bẹ́ẹ̀ ni àwọn bàbá rẹ kò mọ̀. àwọn bàbá rẹ ò mọ̀. kí ó lè mú ọ mọ̀ pé yóò lè mú ọ mọ̀ pé ènìyàn kò mò sí ń pa bọ̀ oúnjẹ nìkan. bàbá rẹ ò mọ̀ ìyá rẹ ò mọ̀ You not your kó mother lè ṣe ọ níyè For you to be kó lè mú ọ mọ̀ pé for you to know kó lè that, jẹ́ kó o mọ̀ nǹkan tó tó àti for nǹkan tí you ò to tọ́ know what is right and wrong, kó lè mọ̀ kó o lè mọ̀ nǹkan tó dá àtẹlẹ́ tí ò for dá you to know the bad and the kí o lè evil, mọ̀ pé ènìyàn yes for you to know that ènìyàn kò sí pa oúnjẹ nìkan wà kò láàyè. ti pa oúnjẹ nìkan wà láàyè bí kò ṣe nípa gbogbo ọ̀rọ̀ tí ó ti ẹnu Olúwa jáde. kò ṣe nípa gbogbo ọ̀rọ̀ tó ti ẹnu Ọlọ́run jáde lèèyàn fi ń wà ènìyàn wà láàyè. but the word that proceeded from the mouth of God, kì í ṣe nípa búrẹ́dì ló fi ń wà láàyè it's not by mere bread ṣe you'll be nípa iyán. alive, it's not by pounded yam you'll be alive. bàbá kan nílùú wa ni A man in my ó dàgbà town, he was not that old. ó ní kan gúnyán fún un He said, give me pounded yam. ó fẹ́ jẹyán He wanted to eat bẹ́ẹ̀ pounded ni yam. wọ́n ń pe orí ẹ̀ bó ṣe fẹ́ tẹwọ́ bọ inú yán bá kó bù kan wá And he wanted ló to dẹ̀ eat dáhùn pounded yam. "Ee!" Answer, because they were calling him from occultic realm. wọn ò fún láàyè kó jẹun tó fi They kú did not allow him to even eat that pounded yam. They just called him and he answered. ó lè mọ̀ pé ènìyàn ò ti pa oúnjẹ nìkan wà láàyè For you to know that it's not by bread you'll bí be kò ṣe alive. nípa gbogbo ọ̀rọ̀ tó But ti ẹnu all the Ọlọ́run jáde mouth that lèèyàn comes fi from ń wà the láàyè mouth of God, you'll be alive. hallelujah alákàtọ́ lágbára sí Ọlọ́run. Hallelujah. number 6 Ekefa, torí àkókò wa because of want of ó for want jẹ́ of ààbò time, àti ìrànlọ́wọ́ it is ní ọjọ́ shield. ìpọ́njú It is our shield and psalm help 46 verse 1. in the day of trouble. fún ààbò wa àti agbára. ní ìdán ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ ààbò The ní word of ọjọ́ God is ìpọ́njú our shield. ó jẹ́ ààbò àti Psalm- ìrànlọ́wọ́ Psalm- ìrànlọ́wọ́ ni ààbò Psalm ni help ní ọjọ́ is our ìpọ́njú shield. fún àwọn tó bá ṣẹ́rìṣì ọ̀rọ̀ For Ọlọ́run. those who cherish yes the word of God. Ọlọ́run ní ààbò wa àti Yes. agbára. Yes. lọ́wọ́lọ́wọ́ ìrànlọ́wọ́ ní ìgbà ìpọ́njú. lọ́wọ́lọ́wọ́ ìrànlọ́wọ́ ní ìgbà ìpọ́njú Present help in trouble. torí táìmù wa now 17 kọ sílẹ̀ Now 1:7. kọ sílẹ̀ Just write it Isaiah down. 26:3 Isaiah 26:3. yes èmi ò pa ọmọ ní àlàáfíà pípé ọkàn ẹni tí ó sinmi lé ọ. I will keep in perfect number peace. 7 Number 7. ó jẹ́ idà ẹ̀mí. Sword of spirit. ó The jẹ́ spirit. idà ẹ̀mí. It is the sword of the spirit. bákan bóyá wọ́n pè ọ́ pé pé wọ́n invite ẹ síbí pé
pé kó wá gba ara olúwa kó wá mu ẹ̀jẹ̀ good ó dáa It is good you are tó o bá ní invited. àwọn nǹkan tí mo ń sọ tó o ní kàtẹ́ríà yìí But if tó o you bá don't jẹ́ have olè this kú tó o bá jẹ́ olè dáràn If you eat the Holy Communion, you can tó be o bá jẹ́ olè trouble. ya aláìsàn You can olè yarọ become sick. You can become lame if you eat it. eléyìí ò kì í ṣe snacks tán ń jẹ This is not snacks you just kì í eat. ṣe family biscuit tán ń It jẹ is not cabin biscuit you just wọ́n ṣe eat. chocolate tí àwọn It is Londoner máa not ń the jẹ chocolate Londoners eat. Anyhow, oúnjẹ ọlọ́run lélẹ̀ this is the meal from Ó ní, God. èmi ní oúnjẹ ìyè Say, I am the meal of life, tí the ó bread ti of life ọ̀run that comes sọ̀kalẹ̀ from kí ènìyàn kó lè jẹ nínú ẹ̀ kí ó má sì I rìn. will eat it from it and will not die. Number 7 Èkeje, ó jẹ́ idà ẹ̀mí it is the Ephesians 6:17 Hebrew 4:12 Revelation 1:16 eléyìí tó bá rí bẹ́ẹ̀ nítorí ọ̀rọ̀ ọlọ́run yè Ephesians 6:17 Hebrew 4:12 Revelation 1:16 Ephesians yẹn mo ti fẹ́ bẹ̀rẹ̀ Ephesians 6:17 yes kí ẹ sì mú àṣíborí ìgbàlà kí ẹ sì mú àṣíborí ìgbàlà àti idà ẹ̀mí àti idà ẹ̀mí tí í ṣe ọ̀rọ̀ tí o Ọlọ́run. ti gbọ́ tí ó jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run ẹ mú àṣíborí ìgbàlà Take the helmet of salvation idà ẹ̀mí and the sword of the tí ń Spirit, ṣe ọ̀rọ̀ Ọlọ́run which is the word of God. idà ẹ̀mí yẹn ló fi lè paná gbogbo ọfà tó bá wà lára ẹ̀. With that sword of the idà ẹ̀mí yẹn ló Spirit, lè lò you can use nígbà tí to èṣù bá gbé iṣẹ́ ẹ̀ dé You use that tí sword wàá of the tí Spirit wàá when kó ti ọ̀rọ̀ Ọlọ́run bá tó jẹ́ idà ẹ̀mí tí wàá lámọ́ orí ẹ̀ the word háì of God, àṣà hammer it on the devil and devil will flee. ó bá tó yan ọ̀rọ̀ Ọlọ́run tó fi tó idà ẹ̀mí wàá fi síbà háì wàá là ní àmà lórí Select the scripture, Wàá you là hammer láàfin, it on the devil abẹ́ dànù. and the devil will flee. gbọ́ ìgbà tó bá lọ́rọ̀ Ọlọ́run But if you don't have the word of God, orí ń gbòòrò you will say, "Ah, you ló ń are ṣàyẹ̀wò ò ń dáná you are in trouble already, Lord. alágbàmá Who will save you now?" ó ń dé tí gbọ́ mi ní ìjẹrin It got to my hearing 3 days ago. childhood friend wa ni Ẹni tí a jọ ṣe kékeré. ọ̀rẹ́ ìyàwó mi ni ọ̀rẹ́ mi ni àdúgbò kan lájọ wà Friend to us, to mama and my very self. Mo ń béèrè àwọn àbúrò ẹ̀. I ó pẹ́ tí ìyá mi ti ń pariwo ìwọ ìyá múra súnmọ́ lọ máa lọ chọ́ọ̀chì My mommy has ìyá told mi ti him wàásù ọ̀rọ̀ Ọlọ́run fún irọ́ kò to dáhùn be fervent àwọn òfin ìwọ gan tó ń lọ because ṣọ́ọ̀ṣì of God. kí ni nǹkan tó rí mú bọ̀ ń bẹ̀ They say, Mama, we go to church. What is your reward nínú from the ọmọ church? márùn tó bí From the 5 children the woman has, wọ́n pa kú ẹyọ kan they have killed them, remaining just one. torí ẹ̀ náà ló ṣe kú àbúrò ló jẹ́ sí ìyá mi And the woman just died because of ó the kéré death gan of ó those kéré children. gidi gan Very gidi gan. young, younger than my mother. gbogbo àwọn and all ọmọdé kú things. lójú ẹ̀mí ẹ̀ And all his children, except mo rò one, pé bí died. àtòrí ẹ̀ náà ló náà ṣe gbé nǹkan jẹ tó fi kú And I think the ayé because of tí ò bá ti ní Jésù ayé committed burúkú. suicide. A life without Christ. àwa tí wọ́n tó ń sọ pé ìyá ẹ̀ tó ń yín mú sí wa lórí àwa yẹn la dá nǹkan nínú Ọlọ́run We that ìyá mi yẹn ló wà lẹ́nu we that we were being abused, that we were going to church. ìyá mi yẹn We ló are doing well ìyá mi now. yẹn ló ṣe 80 And years that's- birthday lánàá yẹn tí And gbogbo my èèyàn mom is still around. tó ṣe 80th 80 birthday. bẹ́ẹ̀ 80 àwọn 80th birthday she did ẹni tí mo yesterday. sọ ìwọ 60 tó fi kú dànù The person I'm talking about bẹ́ẹ̀ ọmọ died. mẹ́rin kú mọ lójú lẹ́ẹ̀kan ṣoṣo She lost Bẹ́ẹ̀ni. 4 children. àwọn ọmọ ológo Glorious ó kú ẹyọ children. kan She bóyá lost torí 4. kẹyọ kan má bàa kú tó kù lù kọ́ má bàa kú ló tètè yá ṣe Also para that she ẹ̀dá will not lose the last one. Ìyá mi Maybe she ló wà just lẹ́nu. committed suicide. àkọ́bí And you can see my mom. àkọ́bí ìyá mi yẹn ló máa rìtáyà láìpẹ́ ní You see, the firstborn of my mom will retire. ṣògbé ní pásítọ̀ ẹ̀ ó máa rìtáyà very soon kò kú ó She ó ń is dàgbà not lọ dead. bóyá ọdún tó ń bọ̀ ló máa rìtáyà níṣẹ́ ìjọba Maybe she will ó retire ti lo next year. 35 years ẹ̀ pé 35 years in service. àwa ọmọ ìyá yẹn là ń ṣe nǹkan láyé lẹ́yìn And we, the children of that gbogbo àwọn church ìgbé ayé tí mo woman. rí tán ní Jésù nílùú mi ayé wọn rádaràda All lórí people who do not have lórí Christ, their life is in trouble, in problems, one or the other problems. ó jẹ́ ìdá ẹ̀mí Hebrew 4:12 Sword of the Spirit, nítorí ọ̀rọ̀ ọlọ́run yè Bẹ́ẹ̀ni. ó sì ní agbára Ó ní agbára. ó sì mú ju ìdàkídà Ó mú olójú ju méjì ìdàkídà olójú méjì lọ. ó sì ń kún ni àní títí dé pípín ọkàn Pípín àti ọkàn, ẹ̀mí níyà ẹ̀mí níyà. àti oríkèé àti ọ̀rá inú egungun òun sì ni olùmọ̀ èrò inú Revelation 1:16 ó ti tó ọmọ ní ìgbọ́ olùpìwàdà ní ìgbọ́ nǹkan tó ń kà Revelation 1:16 ó sì ní ìràwọ̀ méje ní ọwọ́ ọ̀tún yes ó yá Revelation 1:16 ní ìdá olójú méjì yes ojú ẹ̀dá yes yes Revelation 2:12 and 16 Revelation 2:12 and àti tí 16 áńgẹ́lì ìjọ ní pégámù Yes. kọ̀wé nǹkan wọ̀nyí kọ̀wé nǹkan wọ̀nyí ní ẹni tí ó ní idà mímú olójú méjì ní wípé ẹni tó ní ìdá mímú olójú méjì ní wípé èmi mọ iṣẹ́ rẹ lọ sí 2:12 and 16
ronúpìwàdà bí ronúpìwàdà. kò ṣe bẹ́ẹ̀ èmi ò tọ̀ wọ́n nísinsìnyí Yes. èmi ò sì fi idà ẹnu mi bá wọn jà. òtítọ́ tó o bá tí ì fàyè ẹ̀ fún Jésù If you have not given your life to Jesus, má tan ara ẹ jẹ please. do not deceive yourself, please. o wà nínú àwọn tó máa jóúnjẹ. You are not part of those who tó o bá take mọ̀ it. pé o fẹ́ fàyè ẹ̀ fún lo tó lè jẹ́. If you know you want to give your life to Christ before you tó o bá tí ì fàyè ẹ̀ fún Jésù if you have not surrendered your life to ayé ẹ Christ, wà nínú ewu. your life is in danger. ayé ẹ wà lọ́dọ̀ èṣù. Your life is with the devil. ìwọ tó o tí ì fàyè ẹ̀ fún If you have not given your life to Christ tó o dẹ̀ fẹ́ fàyè ẹ̀ fún. and you want to give your life to Jesus now, mo ń pè ọ́ máa jáde síta lọ. I call you comfort. bí ayé tí ò ní Jésù gba ayé burúkú ni. A life without Christ is o a lè máa lọ chọ́ọ̀chì kó má tí ì fàyè ẹ̀ fún. bad life. You can be going to church. o lè just jẹ́ ọmọ your life wòlíì o to lè Christ. jẹ́ ọmọ rẹ́fẹ̀ o lè jẹ́ ọmọ àlùfáà kò dá You can anything. be sons or daughters of prophet or reverend or pastor. tó o bá tí ì fàyè ẹ̀ fún If you have not given your life to má tan Jesus, ara ẹ jẹ. do not tó deceive o dẹ̀ fẹ́ yourself. fi ayé ẹ̀ fún. And you want to give your life to Him kò now, ní fọ́ọ̀sì ẹ o. He will not force you. ó ń pè ọ́ báyìí máa bọ̀. He's calling you now. Come, jáde síta jẹ́ ń gbàdúrà fún. come outside here. Let me pray for mo you. fẹ́ gbàdúrà fún ẹ. I want to pray for you. tó o bá ti fàyè ẹ̀ fún Jésù. If you have not surrendered your life to tó o wà Jesus, nínú agbo tó o dẹ̀ fẹ́ fàyè ẹ̀ fún. you are in this congregation. You want to surrender your life to Jesus. ó ń pè ọ́ Jesus is calling you now. máa bọ̀. ẹ jẹ́ ká dìde dúró. Shall we stand up? ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ òtítọ́. The word of God is truth. ẹ̀yin ò mọ òtítọ́. You will know the truth, òtítọ́ yóò sì sọ yín di òmìnira. and the truth shall set you free. láti ọmọ ọdún kan. From age ok yàtọ̀ sáwọn tó gbé pọ̀n kan fi wọ́n sílẹ̀ sí ọ̀dọ̀ ya wọn. láti ọmọ ọdún márùn-ún from age 5 sí ọmọ ọdún mọ́kànlá to 11, kan kọjá lọ sí orí gálẹ́rì. go to the gallery. màá dẹ̀ nídìí àwọn ọ̀ṣà bíi méjì kan wà lọ́dọ̀ wọn. láti ọmọ ọdún márùn-ún From sí ọmọ age ọdún mọ́kànlá 5 to 11, kan kọjá lọ sí gálẹ́rì. go to the gallery. Parents take them to the gallery. Or you 12 come to- kan wà níbí ẹ̀yin tẹ́ wà lókè yẹn ẹ bá mi monitor wọn please. láti gbọ́ nǹkan tí mo sọ báyìí o Listen, láti ọmọ ọdún márùn-ún sí mọ́kànlá òkè àwọn tó wà lọ́wọ́ ìyá wọn kan fi wọ́n sílẹ̀. leave those infants. ẹ má dẹ̀ ti pín ara olúwa ẹ má fún àwọn ọmọ yẹn. And when the àti communion, àwọn tó bẹ̀rẹ̀ láti age 12 nìkan fún. when the lọ. communion is being given, please don't give to ẹ those gbọ́ nǹkan tí mo sọ o younger ones. kan kọjá lọ sókè please 5 to 11, go to the gallery. tí ojú ẹ pa. Close your eyes, ìbádẹ́ dákú dẹ̀ gbọ́ nǹkan tí mo sọ yẹn o. and it Bí ọmọ will yẹn lọ be òkè. better. gbogbo ẹ̀yin 5 to 11 òkè Obey. 5 to 11, go upstairs. 12 kan wà níbi tán wà 12, you can stay. tí ojú ẹ pa. Close your eyes. pé orúkọ Jésù yẹn ní ìgbà mẹ́ta Call the name of Jesus 3 ọ̀rọ̀ times. rẹ jẹ́ kó gbilẹ̀ nínú ayé o. Let your word be established in nígbà you. tọ́rọ̀ Ọlọ́run bá gbilẹ̀ nínú ayé o ò ní ṣe lòdì. When the word of God is established in you, you will not do anything contrary. wọ́n tó àwọn díẹ̀ ni mo rí tọkàn wọn gbọgbẹ́. Only a few I àwọn yẹn náà fẹ́ bọ́ àwọn yẹn náà mọ nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run tó jẹ́. know the meaning of the word of God. ẹ pe orúkọ Jésù yẹn ní Call the ìgbà name mẹ́ta. of Jesus 3 times. Olúwa jẹ́ kí ọ̀rọ̀ rẹ gbilẹ̀ nínú ayé Let o. your word be established in my ọ̀rọ̀ rẹ life. jẹ́ ó gbilẹ̀ pátápátá nínú ayé o. ó yá àdúrà. Yeah, what's right here? No, we are on. ọjọ́ rí ẹnu ẹyẹ yà mi ò máa ní kó máa kún àdúrà mo máa ní kó gbà. Jésù Olúwa wa ẹ gbé ọwọ́ méjèèjì sókè. Lift up your 2 hands. ẹ̀yin tẹ́ fẹ́ rí Ọlọ́run ni o I want to seek ẹ gbé God. ọwọ́ yẹn sókè. Lift up those mo fẹ́ kí hands. gbogbo ènìyàn gba àdúrà I yẹn. want everyone to pray. Olúwa túmọ̀ ọ̀rọ̀ rẹ fún mi. Oh Lord, Olúwa túmọ̀ ara rẹ fún mi. oh Lord, reveal yourself. túmọ̀ ọ̀rọ̀ rẹ fún mi. Reveal your word túmọ̀ ara unto rẹ me. fún mi. Reveal yourself wàá gbà unto me. dáadáa ó yá àdúrà.
Jésù Olúwa wa. Amen. Kì í ṣe gbogbo àwọn tó ń ké pe Jésù náà rí Ọlọ́run. He said everyone that look on God that seek God. Whether you believe it or not. Bóyá ẹ gbàgbọ́ àbí ẹ kò gbàgbọ́. Tó bá ti ń fi ẹnu ẹ bu ọlá fún tí ọkàn ẹ jìnnà sí. When you Gẹ́gẹ́ bí nǹkan tí ìwé mímọ́ sọ. And your heart is far from like the Àìsáyà yẹn ló sọ scripture Àìsáyà 29:13-14 sọ bẹ́ẹ̀. said. Ọkàn ẹnu ló fi ń bu ọlá fún ṣùgbọ́n ọkàn ẹ jìnnà sí. You honor with your lips but your heart is far away from him. Òun ló ṣe mọ àwọn tó gbẹ́kẹ̀lé. That is why he knew those that trust in him. Bí ọwọ́ ẹ méjèèjì sí Lift òkè. up your two hands. Wàá pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta. You call the name of Jesus 3 times. Láti òní lọ. As from today. Má jẹ́ ń dáàtò ọ̀rọ̀ rẹ mọ́. Don't allow me to doubt your word again. Má jẹ́ ń dáàtò ọ̀rọ̀ rẹ Don't mọ́. allow me to doubt your word again. Ẹ̀mí tó ń gba ọ̀rọ̀ rẹ gbọ́ ti The kú ti yè. spirit that believe you are wider dead. Alágbára náà sínú ayé mi ó yà àdúrà. Jésù Olúwa wa. Amen. Gba àdúrà bí ọmọ Ọlọ́run ni. Pray like a child of God. Ó ń bọ́ ọmọ mi, èmi àtọmọ mi bọ́sẹ̀ alárápẹ́ sọ̀rọ̀ láìpẹ́ mo ní. Tó o bá wá sọ́dọ̀ mi ní dẹ́ ìwọ ló máa gbọ̀n ṣẹṣẹṣẹ lórí àwọn ọ̀rẹ́ ẹ̀. Mo mọ̀ pé ọkàn tó dáa ló ní sí wọn. Because you have a good Mo ń heart. kígbe tèmi náà. But I'm shouting Ẹni now. tó bá ti kọ ọ̀rọ̀ Ọlọ́run. Anyone that despises the word of God, Kò sí nǹkan tí mo lè ṣe. there's nothing I can do for such. Bó o wá sọ́dọ̀ mi ní dẹ́ If lóhùn. you come to me, I will not answer you. Mi ìwé ìsìn anointing mi o. Because I'm not going to waste my anointing Lẹ́yìn on ọ̀rọ̀ them. Ọlọ́run mi ò ní nǹkan mi. After the word of God, I have nothing Ohun again. tó sọ ayé mi lónìí yẹn. And that is what is holding my Yàrá life. rẹ̀ sọ̀rọ̀ báyìí mo ń kí problem ó pay attention sí nǹkan tó yẹ You kó are pay paying attention sí. attention to Nígbà meaningless tó yẹ things ò pé. because you don't even know what you're doing. Ohun tó yẹ kó mórí ẹ pé lọ̀rọ̀ Ọlọ́run. What you even bother is the word of God. Ajá máa sunkún lé mi kò lè ṣe kó máa sunkún tiẹ̀ tí wàá dé every day God báyìí. will be weeping at home. Àwọn èèyàn àwọn ẹnu yá mo ti àwọn akọ́kọ́ máa gbọ́ pé tájà bá ti ń sunkún kò dáa o. That is Nígbà a tó yá very bad mo rí pé omen. lóòótọ́ èèyàn kan kú láìgbẹ́lé wa. I said somebody Mo ní died àmì sọ pé in kò dáa. neighbor. Ìgbà tó agbára yẹn tún máa dé ó tún bẹ̀rẹ̀ ẹkún ọjọ́ kan mo bá mú rọ́bà. I just take my catapult. Mo dẹ̀ mọ rọ́bà ta gidi gan ṣé mo pé left ni mí. Because I'm very good at, you know, I Mo use fara left. tí mo gbélé ajá yẹn ní ajá I rí wa. give the dog. Kò dún mi mọ́. If just run. Ó lé dànù ìgbà yẹn mo sì jẹjà Bẹ́ẹ̀ tó mọ̀ pé ni, jàdíjà gan ló bá mi wọnú iṣẹ́ Ọlọ́run bẹ́ẹ̀ mo sọ pé ló bá mi wọ ní ìran yẹn ṣe. The man of God is so rugged. Nígbà ìgbà tó bá sunkún máa ló ti rẹ̀ yín When he was eléyìí tó wà say lẹ́yìn you kò are lè lé ní mo ní orí ẹ ló burú. I said because you are unfortunate. Orí ẹ ò bá burú orí If you are not unfortunate, you will not be weeping all the time. orí ẹjọ́ ló burú tó fi ń Because sunkún. the dog is unfortunate, that's why Ìwọ it's ló pay crying. attention sí nǹkan tó yẹ kó pay attention sí. It's you that Ọ̀rọ̀ Ọlọ́run ló yẹ kó pay attention sí. You ought to pay attention to the word of Bí God. ọwọ́ méjèèjì sí òkè. Lift up your two hands Kò rí àdúrà gbà and pray. láti òní lọ. As from Sọ mí today, di ọlọ́gbọ́n nínú ọ̀rọ̀ rẹ. make me a wise man in your Wọ́n word. wá ẹ̀yin méje tẹ́ ẹ lè gbàdúrà I yẹn. need 7 people that can pray. Alágbára Powerful sọ mí God. di ọlọ́gbọ́n nínú ọ̀rọ̀ rẹ. Ó yá àdúrà. Jésù Olúwa wa Amen. ṣe àmì ńlá méje tó sán bí àrá. Amen. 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 Ìwọ tó gain nínú ọ̀rọ̀ Ọlọ́run kí hallelujah ńlá mẹ́ta kí n rí ọ. Hallelujah. Let me tell you this. Ẹ jẹ́ n sọ èyí fún wa. Wọn kì í gba ara Olúwa àti ẹ̀jẹ̀ rẹ̀ síbi tí ò dá. You don't take the body and flesh of Jesus Ọba ń in our dìyàn sínú wedding. tó ń bàyàn jà If you are bearing grudges against someone, or you Àbí- keep malice, or you are fighting someone, àbí tó ń fa sìgá or you do smoke, àbí tó ń mẹ́mu or you still take palm wine, tó bá gba wàhálà when you take it, you'll be in trouble. ó bẹ́tà kó ara It's better you don't take it. kó quit. It's better you quit from those Ó habits. dáa It's better kó fi sílẹ̀ kó lè gba ilé tó dáa. to quit so that you can get what is better. Gbogbo ìránṣẹ́ Ọlọ́run All ministers of God, ẹ kọjá wá sórí òkè. come to the altar. Kwaya orin kó máa lọ. Mi ní kò ìjòkó kẹ̀ kí ló ń jẹ́ jíjòkó? Don't sit down, please. Orin yes ìyìn. Praise it solemnly. Gbogbo ìránṣẹ́ Ọlọ́run. All ministers of God, Kwaya ó yá ẹ dá mi lóhùn. fire, please. Orin. To be
was there to call me your home, and you were that from the beginning. All of us.
tó o bá ti rí bread náwó sókè. If you are here to have the bread, raise up your hand. Oh, Ọlọ́run ṣeun. Wine ńkọ́? What of wine? Okay. Ibi ni kó máa wò. Just look up here. Prayer mẹ́ta la ní láti gbà lórí We ẹ̀. have 3 prayer points to pray. Nítorí pé lọ́wọ́ Olúwa ni èmi ti gba èyí Before I has gotten it from the Lord, tí mo fi fún yín and I gave unto you pé that Jésù Olúwa Jesus, ní òru ọjọ́ náà at the night tí a fi hàn that he was revealed, ó mú àkàrà he took the bread. nígbà tí ó sì dúpẹ́ When he has given thanks, ó bù ú he sobbed ó sì wí pé and said, gbà take, jẹ eat. èyí ni ara mi This is my body tí a bù fún yín that is given unto ẹ you. máa ṣe èyí ní ìrántí. Do ye this in my remembrance. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ Likewise, ni ó sì mú aago he took the cup lẹ́yìn oúnjẹ after the meal ó sì wí pé and he said, aago yìí ni májẹ̀mú tuntun this cup is my new nínú covenant ẹ̀jẹ̀ mi in my blood. nígbàkúgbà Whenever tí ẹ̀yin bá ń mú that you drink this, ẹ máa ṣe do èyí ye ní this in my remembrance. Olúwa ní kí n ṣe nǹkan kan fún gbogbo èèyàn lọ́jọ́ Friday mú dẹ̀ God ti sọ. said the man of God should do something for every one of us on Friday as you have been informed before. mi ní kó má fọ̀rọ̀ Ọlọ́run ṣeré ara ẹni mo ṣe ń God sọ said ń we sìn. should not despise the word of God. aago ìgbàlá ìlú Olúwa ní kí n lò fún gbogbo God èèyàn said lórí he òkè. should use his bed for everyone Before on the 9, month. kó Kó ti wà tó di lórí aago òkè. mẹ́sàn-án òwúrọ̀, make sure you are at the month. tí máa lè lọ parí ẹ̀ And if the man of God should conclude before you come, láàrin ogún ìṣẹ́jú péré it's going to be within just 20 minutes. àwọnú prayer lọ ni. We go into our prayers. èmi ló mọ ohun tí mo ń rí The man of God know what he's saying mo dẹ̀ ń sọ and he's telling us. torí ẹ̀ náà ló ṣe rí tí ibi ò ṣe dé sọ́dọ̀ ẹ̀ And that is why no evil has torí befallen pé you. Ọlọ́run ààyè là ń sìn ní Because we serve a living God here. bí ọwọ́ méjèèjì sí òkè. Lift up your 2 hands. mo fẹ́ gba kókó àdúrà mẹ́ta kan We have 3 prayer points to pray. ṣùgbọ́n kó o tó gbà á Before you go into that kọ́kọ́ gba prayer, ilé yìí náà. pray this one first. Olúwa mo jẹ ara rẹ Lord, I've eaten your flesh. mo ti jẹ ọ́ I've eaten you. mo ti mu ẹ̀jẹ̀ rẹ I've drunk your blood. láti òní lọ As from today, ẹnikẹ́ni whoever tó bá ta fèlèfèlè níwájú mi tries rubbish with me, ara tí mo jẹ the flesh that I've ẹ̀jẹ̀ rẹ tí mo mọ the blood I've drunk, jẹ́ kó ṣe ikú pa ẹni náà let it destroy ó yá the kọ́kọ́ person. gba àdúrà yẹn ó yá àdúrà. ó rí àdúrà ìgbà dáadáa gba àdúrà yẹn dáadáa. Jésù Olúwa wa. Amen. Kókó àdúrà mẹ́ta ẹ̀. We have 3 prayer points to pray. Mi ìfẹ́ kò fi kan ṣeré nínú Please ẹ̀. don't joke with any of the prayer points. Friday tètè dé. Come early on Friday.
ó yẹ ká àsọtẹ́lẹ̀ tó jáde ó yẹ ká gbọ́ We ought to listen to the prophecy that came out ní ọ̀sẹ̀ tó kọjá nínú Holy Communion service. last week during the Holy Communion service. a ní lè gbọ́ We will not be able to do that today orí mi fẹ́ ká máa pẹ́. because we don't want to be delaying in the service. ẹ gbé ọwọ́ méjèèjì sí òkè. Lift up your two hands. àdúrà àkọ́kọ́ ni eléyìí. This is the first prayer point. ẹni tó bá dẹ̀ lè rí ìgbà náà ni. Anyone that can pray it is gbólóhùn ìṣẹ́gun the utterance of victory tí ayé mi ti ń retí ti that pẹ́. my life has been expecting for long. jẹ́ kó wọnú ayé mi. Let it come forth into my bí life mo ti gba ara olúwa ẹ̀. as I'm taking the body. mo ń wá àwọn méje tán lè gba I àdúrà need yẹn. people that can pray. gbólóhùn ìṣẹ́gun yẹn. The utterance of victory òun ló wọnú ayé Anna. enter the life of Anna. tí Élì sọ pé ó yá gba ọmọ. And Ella said, come. ó dẹ̀ rí bẹ́ẹ̀ fún. And it was so. torí nǹkan tó ti ń retí ti pẹ́ ni. God, that what she has been expecting for ayé ẹ long. retí gbólóhùn rere kan. You are expecting one good utterance. ayé Your life. ohun tí n bá sọ ni ayé ẹ retí gbólóhùn Your ìyanu life kan. is expecting a good utterance. gbólóhùn ìyanu The utterance of miracle. tí ayé mi ti ń retí ti That my pẹ́. life has been expecting for lẹ́yìn oúnjẹ long. alẹ́ olúwa yìí. In today's Holy jẹ́ kó Communion. wọnú ayé mi lọ. Let it come into my wàá life. gba àdúrà yẹn ó yá àdúrà. Jésù olúwa wa. Amen. gbogbo yẹn pé ká tún àdúrà yẹn gbà dáadáa. We had the verse that we should repeat the prayer points. kábíyèsí olúmọ̀yẹ The king, ẹ̀yin lẹ máa host wa lọ́sẹ̀ tó ń bọ̀. you are going to host Yeah, us Tolu. next week. so ẹ fi sọ́kàn máa sọ iye tẹ́ máa fún wa. I will So say lẹ́yìn how much you give unto ọba us. ṣe tiẹ̀. After them, we will be so king, máa both sọ iye king. tẹ́ máa fún wa. ẹ gbé ọwọ́ méjèèjì sí Lift o. up your two hands. gbólóhùn ìyanu tí ayé mi ti ń retí The ti pẹ́. utterance of miracle my life have been ayé expecting. ẹ̀ ń retí gbólóhùn ìyanu kan. Your life is expecting an Ẹ gba utterance of àdúrà yẹn. miracle. Pray. lẹ́yìn oúnjẹ alẹ́ olúwa. After today's Holy Communion, gbólóhùn ìyanu tí mo ti ń retí ti pẹ́. that utterance of miracle has jẹ́ kó been wọ inú ayé mi lọ. Let it come into my mo fẹ́ kẹ́ life. ẹ barajẹ́ gba àdúrà yẹn. ó yá àdúrà. Jésù olúwa wa. Amen. ẹ gbé ọwọ́ méjèèjì sókè. Lift up your two yóò hands. tún àdúrà ilé ìpè o. We are not repeating these ọlọ́run ló ní prayer kó points. ọlọ́run ló ní kán tún yẹ pé adé tuntun pé. ẹ gbé ọwọ́ méjèèjì sókè. Lift up your two hands. láti òní lọ. As from today, lẹ́yìn tí mo ti jẹ oúnjẹ alẹ́ olúwa. after taking the Holy Communion, má jẹ́ ń kùnà rere mọ́. don't allow me to miss any good things gbogbo ẹ̀yin again. tẹ́ máa ń kùnà rere ẹgbẹ́ People àdúrà that yẹn. pray good things, tẹ́ pray. máa ń ní disappointment lórí People that ìgbàgbọ́. have disappointment over things, mi ò ní pray. tún àdúrà yẹn pè sànà. I'm going to be this prayer mo fẹ́ point. kẹ́ ẹ barajẹ́ gbàgídí I gan. want to pay fervent. lẹ́yìn oúnjẹ alẹ́ olúwa After yìí. today's Holy má jẹ́ ń Communion, kùnà rere mọ́. I will not ó fail. yá àdúrà. Da. Jésù olúwa wa. Amen. àdúrà yìí àwọn díẹ̀ ló máa rí gbà. This prayer only few will be able to pray.
just do something Ohun and tá a fi dá nǹkan láyé be nìyẹn. their breakthrough. Ẹ gbé ọwọ́ méjèèjì sí Lift up òkè. your two hands. Mi ò dẹ̀ ní tùpẹ́ ẹyọkan tó kù náà nìyẹn. This is the last prayer. Lẹ́yìn oúnjẹ tí mo jẹ lónìí, After today's holy Olúwa kọ́ mi ní ohun tó kàn. Don't teach me what Alágbára next. kọ́ mi ní ohun tó Oh, kàn. Lord, teach me Ó what yá next. àdúrà. Badada, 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 badada. Badada, badada, badada. Jésù Olúwa wa. Amen. Ẹjọ́ line ní ọjọ́ Sunday, Please, please. this line on Ẹ̀yin Sunday. lẹ́ni ìjọ yín o. This church Ẹ̀yin belongs lẹ to fẹ́ gba you. àlejò. You want to Ẹ̀dẹ̀ have gbọ́dọ̀ máa visitor. ṣọ́ please ṣe rí lẹ́yìn ọba lẹ́yìn àwọn kábíyèsí. Except the king. Àwọn àlejò kan fẹ́ wá wọn máa jókòó sẹ́yìn wọn lọ. There are some Bíi people that will be chief here. ìdánṣe àwọn chief àwọn first class chief The first àwọn class èèyàn ńlá chief. èèyàn ńlá nìyẹn ẹ̀yin lẹ́nu ìjọ yẹn You are also èèyàn ńlá nìyẹn ẹ dáa jù wọ́n lọ ẹnu mi gbà ti sọ better than them. bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ mo sọ ẹni tó bá ti ní Jésù He that tó dẹ̀ has mọ nǹkan tó dẹ̀ gbà Jesus and know ẹ dáa jù that. wọ́n bẹ́ẹ̀ ohun tí èmi ń sọ ni pé But what I'm saying ẹ is, fún wọn láàyè kan jókòó just ẹ̀yin allow lẹ fẹ́ them to gbàlejò sit because you are going to have visitors on nígbà Sunday. tọ́rọ̀ bá bọ́ sílẹ̀ ìmí nínú wọn á ṣe kí ni à ń ronú pé wàdà so ẹ fún wọn láàyè Please, let's Yeah. allow them on Sunday to sit behind the king. nígbà táwọn olúwo àwọn apènà àwọn babaláwo àwọn nígbà tó ń bọ̀ ní redemption camp tó ń mú ọjà ògbóni wọn ni ọ̀ṣà ni pé kán And dúró Joshua said, no, don't come in. ẹ jòkó sẹ́yìn Sit behind. bàbá mi Adébóyè ni pé Adeboye iwájú said, come and sit ẹ lọ at the pè wọ́n wá front. síwájú Come and bring them nígbà to tí the ọ̀rọ̀ front. kọlù wọn But when they heard the word of God, they surrendered. so ẹ fún wọn láàyè ń sàn Allow them on Sunday. ológun ń bọ̀ nu wọn awo ń bọ̀ nu wọn ayé ń bọ̀ nu wọn Because some of wọ́n fẹ́ wá them- bá Jésù mi pàdé They want to encounter Jesus. so ẹ fún wọn láàyè Please, let's allow them. amen Amen. bóyá wàá lè gbé ọwọ́ méjèèjì sí o Maybe you'll be able to lift up your two mo pa ní hands. àṣẹ sí inú I ayé decree into your lives. tí o bá lè rí àmì mẹ́ta ṣe If you can say 3 amen. gbólóhùn ìṣẹ́gun tí ayé ẹ̀ ń retí ti pẹ́ The utterance gbólóhùn ìyanu tí ayé ẹ̀ that's retí ti of pẹ́ miracle that your life has. gbólóhùn oríire tí ayé ẹ̀ retí ti pẹ́ Balloon message. òyà àtẹ́wọ̀gbà Amen. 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 mo pa ní àṣẹ bí ikọ̀ I Ọlọ́run decree like an oracle of God gẹ́gẹ́ bí ẹni tán pè tán dẹ̀ rán as one that will be called a bó saint. bá lè rí àmì mẹ́ta ṣe You can say 3 amen. láti òní lọ As from today. o ò bá wọn sí nínú ẹgbẹ́ tó ń kùnà rere mọ́ Amen. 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 Oh, Jesus. o bó bá lè rí àmì méje ṣe lélẹ́yìí Say 7 amen to mo this. pa ní àṣẹ bí ikọ̀ Ọlọ́run You look like an oracle of God. gbogbo ogun ó kù díẹ̀ lórí ọ̀rọ̀ ẹ Every battle of almost there. láti wákàtí ọ̀wọ́ yìí lọ As from this hour, bó o ti ń la ojú báyìí padà you open your eyes gbogbo again. ogun ó kù díẹ̀ Every battle of ó almost there. parẹ́ dànù lórí ọ̀rọ̀ ẹ. Amen. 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 tẹ́wọ́ bọ àpò ẹ Dip your hands into your mú ọrẹ purse. tó dáa jáde Bring out a worthy offering. ọrẹ tó mọ̀ pé pọ́n Ọlọ́run lé That tó one pọ́n that's ayé going ẹ to ní. be fitting unto God. ná sókè Lift it up. ná sókè ná sókè Lift it up. à ń gbàdúrà ògo mẹ́sàn-án lọ lọ́wọ́ We are praying 9 Sundays for about our glory restoration. so invite àwọn ọ̀rẹ́ wa ń Sunday Please invite your friends while coming on àwọn Sunday. ọ̀rẹ́ invite wọn wá Invite your friends. invite àwọn ọ̀rẹ́ wa sórí òkè Friday Invite them to the month of ná Friday. ọrẹ yẹn sókè lórúkọ Jésù Amen. ọrẹ kó jẹ́ ìtẹ́wọ́gbà Amen. wàá rí àánú gbà Amen. wàá ṣe rere Amen. Holy Communion tó jẹ láti òní lọ ó di àpáta Amen. amen ó yá Amen. wá sọ sílẹ̀. Come and drop your offering. Marvelous today. You were marvelous today. You are marvelous today. You were marvelous today. You were marvelous today. You were marvelous. You are marvelous. You were so marvelous. You are marvelous. You are
your two palms. mo bẹ̀ yín Please, I beseech you, lẹ́yìn eléyìí after tó o bá this, ti dáhùn if you don't listen nǹkan again, tójú ẹ bá ti rí kó o fara whatever you see is for you. má máa gba àyè dèèyàn nílé ọlọ́run Please don't take seat for people that are not yet in the house má of máa God. gba àyè dèèyàn ní Don't ilé keep ọlọ́run seat for people in the house of mo God. sọ ní ìgbà kẹta Saying the third time, má gba àyè dé please ẹnìbọdì don't keep seat for anyone. Wá, that's àjọba not in mi the gba àyè church. sílẹ̀. Please keep my own seat for me. má bá yàn ṣe mọ́ Please be careful. Don't do such. lẹ́yìn ẹ̀ After this, lọ try ẹ o go and try it. nǹkan tó bá ti bá pàdé ń bẹ̀ kó Whatever kàn happens to you, it's left to you. tẹ ọwọ́ méjèèjì síwájú fórí ọ̀fẹ́ Open up your two paths for the grace. o gbọ́dọ̀ tètè máa débi ìjókòó ẹ̀ Please make sure you come early to your seat. orí ọ̀fẹ́ ti bàbá Amen. tí ọmọ Amen. kó máa bá ọ lọ Amen. láé àti láéláé Amen. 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 Ní orúkọ Jésù. akọ́mọ̀nà Búburú kan kì yóò ṣubú ẹ lómi. kì í sọ̀rọ̀ Bẹ́ẹ̀ ni àmkám kì yóò súnmọ́ ilé mi. Búburú kan kì yóò ṣubú lómi. Ó káre jàre. Bẹ́ẹ̀ ni àmkám kì yóò súnmọ́ ilé ìgbà mi. kẹta Búburú kan kì yóò ṣubú lómi. Bẹ́ẹ̀ ni àmkám kì yóò súnmọ́ ilé mi. aleluya ńlá méje tó sán bí àrá.